mo máa tún kí yín káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè o níbi tí ọmọdé ti mọ ọwọ́ ẹ̀ta tí ń bá gbà jẹun Kogi ní Ọ̀kẹ́nẹ́ gangan lẹ̀ ń wò yọ àná amúròyìn kan wá fún yín pé òdòdó ìyẹn gómìnà wọn ní Kogi pé ó ti ń wó àwọn ilé kan ní sáìdì Ọ̀kẹ́nẹ́ tí wọ́n ní àwọn afurasí àwọn báńdíìtì àti àwọn agbésùmọ̀mí tí wọ́n ń lò sí àti ẹ̀rù pé ó mọ ní kékeré ó mọ níwọ̀n àṣẹ kí ìṣe kékeré wọ́n ń wó gbogbo ẹ̀ lọ ní ilé pọ̀ tí wọ́n wó ń bẹ̀ o a ní ká fi díẹ̀ hàn yín bẹ́ẹ̀ ká tó wá tẹ̀síwájú nínú Abala Lerefe. Gómìnà òdòdó kò mú ní kékeré o ó ní òun ti wo àwòkọ́ṣe akẹgbẹ́ òun ní ìpínlẹ̀ Èdó. Aya náà ló ń fọwọ́ sí ìgbésẹ̀ yìí ó ní bí wọ́n bá ṣe ń ṣẹ̀dí wọn nínú igbó gangan ó ní kán mọ́ lé wọn pa láàrin ìgboro náà níbi tán ń fara sí tán ń fara pamọ́ sí mọ̀ ní ó dá ẹja kò mẹ́ ẹja wá tẹ̀síwájú o ṣàdédé la tún gbọ́ fọ́nrán kan níbi tí àwọn ajínigbé àwọn báńdíìtì yìí tí wọ́n ti jí àwọn ìyá kan gbé tán wá fi ohùn ránṣẹ́ tán negotiate tán dúnàdúrà lórí ẹ̀rọ àgbàgbé mu ní ẹ̀. Hello. Hello. Yes ma. Àti ti dé o. Okay. Gbé fún. Àwọn ẹ̀fà mi ni. Hello. Wọ́n bá mi gbọ́ nǹkan tó ń sọ fún ọmọ bá mi sọ fún wọn. Hello. Hello. Ọmọ ya. Ya bàbá. Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀. Lọ́jọ́ ọ̀rọ̀ parí lọ́dọ̀ rẹ̀ báwo ni kí ló ṣe àti màmá rẹ̀? Èlò ni gangan ni ká wá gangan fún mu ti màmá wa. Èló ni o ti sọ fún ọ̀gá, èló ni o ti sọ fún ọ̀gá, báwo ni o ṣe báyìí? Mo ti àti rí 2.5 báyìí 2.5 million. 2 million 5 ṣáà ṣe 2 million 5. Èlò ni ká lónìí ìyá ìyá ọ̀pọ̀ àmọ́ mi rẹ̀. Èlò ni ká wá gangan lé èlò ni ká wá. Yóò pa àmọ́ mi rẹ̀ lónìí. Èlò ni ká wá èlò. Hello. Hello. 20 million ni ó sọ lónìí kò sí ọ̀rọ̀ kankan 20 million. Tọ́ba ó fẹ́ mọ́ mi rẹ̀ tọ́ba kò ní fẹ́ pàdánù bí. Hello. Ó ti fẹ́ gbọ́ mi. Mo gbọ́ yín ẹjọ́ èlò ni ká wá owó yẹn ti pọ̀jù àlè owó yẹn. 20 million 20. Ẹ dákun ẹjọ́ a lè rí 20 ẹ dákun kò síbi dáadé fẹ́ rí 20 ẹ dákun jọ torí tọ́lọ́. Ọ̀rọ̀ dákun kò sí ní ṣé ẹni ọ̀jẹ̀ dákun ni àbí kí ni ọ̀fẹ́ fẹ́. Mo mọ̀ pé rárá mo mọ̀ pé ẹ̀jẹ̀ dákun bọ́ dákun èlò ni ká wá sí yẹn. 20 million kò sí ìdáwọ́ ìdálẹ́ bíi 20 million ṣé gbọ́ mi. Dákun jọ torí tọ́lọ́. Ṣé kí ni ọ̀fẹ́ báyìí ṣe kò sẹ́yìn ẹ̀ gidi ni ṣẹ́ báwo ni agídí ni ìwọ. Ẹ jẹ́ ká wá pé kó pé 3 dákun. Hello. Kó pé 3. ọ̀rọ̀ tirikọ̀ mo fi ọlọ́gbùdà sọ́ni tọ́ba kò ní bẹ́ẹ̀ ẹ̀yà yìí èmi ọ̀pá ẹ̀yà yìí tọ́ba kò ní sọ́rọ̀ ọ̀rọ̀ gidi. Dákun máa ọ̀rọ̀ gidi náà mò ń sọ dákun jọ torí tọ́lọ́ dùn wàhálà. jọ́mẹ́lò ọgbẹ́ ọ̀sọ̀ fún báyìí ọgbẹ́ 2 million kẹ́ẹ̀sẹ̀ ọ̀rọ̀ 2 million kẹ́ẹ̀sẹ̀ 20 million náwó rẹ̀ tọ́ba ọ̀fẹ́ ìyá rẹ̀ 20 million tọ́ba kò ní fẹ́ lónìí ká ó dùgbù ìyá rẹ̀. Dákun jọ torí tọ́lọ́ dákun jọ. Sọ́ọ́rì ọtí gbọ́ kí ni ẹni o ti sọ fún ọ. Bẹ́ẹ̀ mo gbọ́ gbogbo tó ń sọ fún mi dákun jọ 3 ni a lè 3 ká wá 3 dákun jọ torí tọ́lọ́ já wá 3 ká gba ìyá wa dákun jọ. Hello. Yes ma. ọmọ mi lẹ́gbàá gidi nígbà yẹn ẹgbà mi ò jáde. Hello. Sẹ́yìn náà ti gbọ́ bí ó ṣe ẹ̀kọ́ rìkọ́dì tí wọ́n ṣe. Adé ẹ̀ sì pé àwọn máa gba 20 million àwọn máa gbà. So kò dẹ̀ ságbára kankan tá a ní mọ́. Gbogbo ohun tó yà ní láti sà gbogbo everything ibi tó yẹ ká dé gàtí débẹ̀ gbogbo tó yẹ ká ta gàtí ta láti fi raise 3 million naira yìí. So a ní nǹkan kan mọ́ tí a tẹ̀ lè ṣe. So ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà financial support la ní ìdìbà kí gbogbo ọmọ Nàìjíríà fẹ́jọ kán ràn wá lọ́wọ́ kán má jẹ́ kí ìyá ẹ̀kú síbẹ̀ ìyá almost 70 years. Ìyá ẹ̀ ó ti ń lọ sí ó ti súnmọ́ 70 years lọ ẹni tí kò gbádùn náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó wà lọ gbìyànjú sínú àhámọ́ láti bí 17 days ẹjọ́ gbogbo ọmọ Nàìjíríà ràn wá lọ́wọ́ ẹgbẹ́ mi sọ̀rọ̀. Tọ́ mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o ẹ dákun ìrànlọ́wọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà la ní ìdìbà yìí o Ọlọ́run ní sọ wá sí àhámọ́ ayé o ẹ dákun ìrànlọ́wọ́ yín la ní ìdì ẹ ràn wá lọ́wọ́ o lórí ìyá wa tán. This is Oyo Kekere High School Atikorodu school collapse ní àwọn ọmọ lórí why they have receiving lecture in the class but we thank God nothing happened.
And the funniest part is that the school authorities, they are shouting for people not to video. And is this still not worth videoing? Because a lot of things will have happened to those children if of course they are smart enough to quickly escape to rescue themselves. Because school will be in Odokekere community, a building collapsed in the primary school in the Odokekere community. As you are seeing in this video, the building first collapsed. After the building collapsed, the fence now collapsed. abẹ́rẹ́ pé eléyìí ní agbára ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé omi ló dànù àjò fọ́ o àwọn ọmọ yìí kò sọmọ kankan lábẹ́ ilé tó wó yìí. àwọn àmọ́ wo ìgbésẹ̀ tí ìpínlẹ̀ Èkó gbé lórí àwọn kọngílátọ̀ tó ń gbé iṣẹ́ sùkúù fún èèyàn kan náà ṣàgbé fún. ṣùgbọ́n àwọn kan sọ wípé ó lè mọ̀ jẹ́ fọ́ọ̀tì kọngílátọ̀ o pé bóyá skul yẹn ti hold building yẹn bóyá ó ti yẹ kán wó palẹ̀ mọ́ kí wàá níṣẹ́ ìpínlẹ̀ Èkó sàn ní àwọn tí wọ́n control building control agent ni. Imagine ká láwọn ọmọ wẹ́wẹ́wẹ́ wà lábẹ́ ilé lábẹ́ òrùlé yìí ẹ̀ mọ̀ iye àwọn ọmọ tí yóò bá gbẹ̀mí mi mẹ́ láàrin skul ọlọ́mọ lágbára o wọ́n sì wà session wọ́n sì léèyàn kankan ẹ jẹ́ á wádìí ìròyìn dáadáa o wọ́n sì ní ọmọ kankan wà sábẹ́ ẹ̀bẹ̀ ẹ jẹ́ á wádìí ìròyìn dáadáa. Do you know the class action lawsuit that would have gone on? If it was a country where you had laws, if this happened in a country where you had laws, by today, it's either the government will be looking for how it's going to pay back all the legal monies. So can we do a general audit? Secondly, can we also, please, put monitors in there to be able to check and assess the level of infrastructure or infrastructural decay among public institutions? Can we do those two things? At first, a general audit for all what we have. Then put people in place that are constantly checking infrastructure so that we don't have things like this. ṣùgbọ́n láwọn apá àbòmí lẹ́kọ̀ọ́ tí ilé ò ti dàwó fúnra rẹ̀ wọ́n ní ìjọba ló ń lọ bẹ̀ yẹn ìjọba ìpínlẹ̀ Èkó àwọn náà rè da ilé wo ń bẹ̀ ló dífá fún update la fẹ́ fún yín lórí ti Makoko tí àwọn abiyamọ gbogbo àwọn èèyàn bẹ̀ àwọn abiyamọ náà wà láàrin wọn wọ́n túyáyá wọ́n ní àwọn ò ní fi ìka tó ń dun àwọn sí abẹ́ aṣọ àti wípé àwọn ò ní kúnú torí pé báwọn bá dákẹ́ tára àwọn ò bá wọn dákẹ́ o wípé àwọn ò gba àwọn tó ní ìpínlẹ̀ lọ àwọn ò lọ lé ìgbìmọ̀ asòfin àwọn ò yà lọ́dọ̀ gómìnà àwọn ò fẹ̀hónú hàn. ẹ jẹ́ kí fídíò yìí kó jọ̀dọ̀ ọ̀gá Tinubu kó jọ̀dọ̀ Sanwó-Olú máa kó máa kàǹpé a máa kàǹpé gan o ṣèbí tó bá ní wọ́n fẹ́ kó ẹni ó máa níbi tẹ́ máa fún yàn ẹ wo bí wọ́n ṣe ń ba máa kó jẹ́ o wọ́n kó wa kò síbi tá máa sùn o ẹni lè ibi tí mo bá ní máa sùn mo ní ìyàwó lọ́mọ ẹ tún wà àwọn mẹ̀kúnnù ẹ wo àwọn mẹ̀kúnnù ẹ wo àwọn mẹ̀kúnnù ẹ ti rí o. gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ẹjọ́ mo ní ìdìmọ̀ràn yín lórí arákùnrin ìlẹ́nujọ́ mẹ́ta ẹ̀ mò ń rí fọ́nrán rẹ̀ wọ́n jù sí mi mò ń ṣalábàápàdé rẹ̀ lórí ẹ̀rọ àgbàgbé tí ń sọ̀rọ̀ nípa àwọn oníṣẹ̀ṣe wọn náà ti fẹ́ mọ́ dífá ti fẹ́ mọ́ jan ọ̀pẹ̀lẹ̀ mọ́lẹ̀ mùsùlùmí làwọn lóòótọ́ ṣùgbọ́n wọ́n ní àwọn nǹkan kan wà nínú ọ̀pẹ̀lẹ̀ ó wà nínú fa mo á wò pé ṣé comedy skit ló ń ṣe ni àbí ó ń ṣeré ó mọ̀ ní wọ́n kírun nínú fa ó ní wọ́n ṣe kinní kan kò yé mi o torí ó fẹ́ jọ àwàdà tó bá wá jáwàdà ni ṣé ẹ̀sìn ẹlẹ́sìn pàápàá jùlọ ẹ̀sìn ìṣẹ̀ṣe sóun náà ló wá di àwàdà lẹ́nu àwọn ará bíi báyìí wọn náà fẹ́ gbẹ̀san pé àwọn oníṣẹ̀ṣe náà ń fa àwọn pa ní àwọn ará bíi òsà àti ìkọ́ wọn àti ìkọ́gbọ́n lórí bí ogun ẹ̀sìn bá bẹ́ẹ̀lẹ̀. àtẹ̀sẹ̀ òsì ọkùnrin wọn ọmọrùngbọ̀n wọn ní ìgbà mẹ́ta wọ́n fọwọ́ rò mú wọn àti etí wọn. gómìnà náà ó wí láwà ní àwọn èèyàn máa fi láwà ní ibùgbà táwọn ọmọ nǹkan máa fi láwà ní ibùgbà àwọn aláṣetọ́ ní láwà ní ìwòlẹ̀ ń wé tó tóbi àwọn gómìnà náà wí láwà ní ńlá kódà àwọn gómìnà kárí náà tẹ̀yìn náà kódà àwọn gómìnà lọ mọ́ṣáláṣí kódà àwọn gómìnà ṣàlù àlà ẹ ṣáà wò nínú òtún méjì ó ní àwa jíkí làwa jíkí àwọn tá à ń jíkí lọ́lọ́dúnmáre làwa jígẹ̀ àwọn tá à ń jígẹ̀ lànàbí Muhammad àwọn méjèèjì ló lè múlẹ̀ ayégún gẹ́gẹ́ tá a bá jí sí Èdùmàrè àtúndáwọ̀ wẹ́ ní fínífíní àwọn ẹnu ẹni fínífíní. lọ́rọ̀ tèmi àtàyà alérò pé léyìí ti ń kọjá ààyè rẹ̀ o nítorí tán bá sì tètè pé àwọn tó ní nìsín nítorí máa fi ọ̀rọ̀ ẹ̀sìn dálẹ̀ torí mò ń gbọ́ tán kan náà ń sọ wípé wọ́n ti dá wọn lẹ́kun tẹ́lẹ̀ ìyẹn gbogbo àwọn oníṣẹ̀ṣe àwọn náà ò dáhùn àwọn náà ò ṣe kó sì sí ọ̀rọ̀ tí oníṣẹ̀ṣe fi dá àwọn alákatakítí lóhun tí ì ṣe pé àwọn náà kọ́kọ́ sọ tó yẹ kó sọ̀rọ̀ ń wòran
àwọn ò mọ̀ kìlọ̀ fún yín kékeré ní ti ilẹ̀ haúsá tẹ́ rí o bó bá ṣẹlẹ̀ nílẹ̀ yorùbá apá yín ò ní ká o ó dẹ̀ jẹ́ àkóńbẹ́ jẹ́ àdọ́dọ̀ Dangote ìbéèrè kan náà bí bẹ́ẹ̀ náà ni wọ́n tún make reference sí bàbá Ọbásanjọ́ wípé ǹjẹ́ bàbá Ọbásanjọ́ ó ti fún ọ ní nǹkan rí bóyá ẹ̀bùn bóyá owó ó lóun ò gba nǹkan lọ́wọ́ bàbá Ọbásanjọ́ rí in fact kò sóhun lóore rí ó ní àfìgbà tán wà lórí oyè àwọn gan làwọn tún ṣe lóore kí wàá nìdí tó fi ṣe lóore sẹ́yìn kan dédé mọ́ sí orí ni adúrú mílíọ̀nù tó kó lẹ̀ ẹ ní kí wọ́n lè fi ṣèjọba dáadáa náà nítorí náà nífẹ̀ẹ́ Nàìjíríà. Obasanjo had never ever given me anything directly. And, I know that, but yes, you helped finance his campaign, according to it. No, well, whether I finance his campaign, but when I finance a campaign for anybody, it has no relationship. There are some African presidential campaigns that, yes, we fund, or we are part of the funding, but we have nothing to do even in the country. What we are looking for is good governance. Okay, so today, for example, during Obasanjo's regime, which favors were we given? The greatest thing that we have actually hooked on was that Obasanjo said that, look, importers of cement, we don't want to see any imported cement. What we want you to do is to make sure that you go and do a backward integration. Produce the cement locally. We have everything. And that's what we have been able to prove. ó náà lẹ́ti gbọ́ yẹn o àwọn ọmọ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí fún Dangote ń gbà gbòòs wọ́n ní aláìmoore ni wọ́n ní nínú gbogbo àwọn businessmen àtàwọn conglomerate àti private institutions ní Nàìjíríà wọ́n ní Dangote ló jèrè ìjọba jù wọ́n ní iṣẹ́ ti gbàgbé ní ti Ọbásanjọ́ sọ lọ́jọ́ sí ni kò sọ pé òun fún lówó lóòótọ́ ṣùgbọ́n àwọn èèyàn blame bàbá Ọbásanjọ́ nítorí pé wọ́n ní ó fi wọ́n bà policy Nàìjíríà jẹ́ kán lè gbèsè Dangote cement lẹ́yìn wọ́n ní ìgbésẹ̀ ọjọ́ sí àti pinnu bàbá Ọbásanjọ́ wọ́n lòun ló jẹ́ kí Dangote ò lẹ́nu tó sì fún ní fọ̀n tó fún lẹ́ẹ̀kan náà wọ́n ní bóun bá ti wá gbàgbé wọ́n lọ́wọ́ ọmọ Nàìjíríà ò gbàgbé o ẹ̀yìn yàgbẹ́ lè ti gbàgbé ṣùgbọ́n tó kó tó forí fa wọ́n ní àwọn rántí dáadáa. I was worried about the situation of cement in Nigeria, and I woke up at 4 a.m. I couldn't sleep. Then I waited till 5 a.m. I phoned Aliko Dangote. Aliko was in Lagos, I was in Abuja. And I woke him up. I said, Aliko, what are you doing? He said, what should a gentleman be doing at 5 a.m.? He should be sleeping. I said, well, I have no apology for waking you up. Can you see me at 7 a.m.? He said, Mr. President, it's bad enough that you wake me up at 5 a.m. But for me to see you at 7 a.m. when I'm in Lagos and you are in Abuja, and the first flight is 7 a.m., it is impossible. I said, what time can you see me? He said, 9 a.m. And he came at 9 a.m. When he came, simple question. I said, Aliko, why are you importing cement and not producing cement? And he said to me, do you want an honest answer? I said, if I call you here, I want an honest answer. That's why I've called you. He said, because it's more profitable for me to import cement and sell than for me to produce cement, which is an honest answer. Then I asked him the second question. I said, what can I do to make you produce cement? He said again, you want an honest answer? I said, yes. He said, make it as profitable for me to produce cement as it is profitable for me to import cement and sell. Again, I haven't got where I was going, or he was leading me. I said, how do I do that? He said, tie my importation of cement with my production of cement. My head got it. I said, you can go. I called my Minister for Industry, who also came from the private sector. I said, look, I've had this discussion with Aliko. Come and go and work it out. So Aliko then planned to produce 5 million tons of cement a year. Since we started producing cement in 1956 up to 2003, we've never produced 5 million tons. So when Aliko made that, the people in the ministry said, he's telling a lie. He wants to, he's making it up. I said, all right, let's see how his lie will work. So I put
2 people in Aliko's construction site, and they are reporting to me every day. The day Aliko, the contractor, did not work, they will phone and tell me, and I will immediately phone Aliko. So one day Aliko came to me and said, Mr. President, I'm getting worried about you. I said, what have I done? He said, you know about this cement project more than myself, and it is not a government project. I'm getting worried about you. I say, hey, my brother Aliko, this is a Nigerian project. So anything Nigeria is a government project. Not only did Aliko succeed in the first 5 million, he succeeded in the second 5 million. He succeeded in the third 5 million. I started taking him out to other countries in Nigeria and Africa. I took him to Tanzania. I took him to Senegal. That's how Aliko made it. Ẹ má bínú pé àfìgbà táìmù yín àti pé níta ti gbọ́ rí tẹ́lẹ̀ ni a tún tún play ṣùgbọ́n ó tún ní ìtumọ̀ míì sí wa létí. Ẹ jẹ́ wá kó ń bẹ́ẹ̀ jẹ́ adé Anambra níbi tí a ti gbọ́ tán ni gómìnà wọn ń bẹ̀ Soludo. Ó ń bá àwọn youth, àwọn ọ̀dọ́, àwọn ọjọ́ iwájú, àwọn ọjọ́ ọ̀la wọn wíwí pé wọ́n ní kẹ́ ẹ wá gba fọ́ọ̀mù iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀kọ́ ẹ̀forí jágún. Wọ́n ní kẹ́ ẹ wá gba ti àwọn àmì yẹn ó lé iléeṣẹ́ ológun ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀ni lọ́jọ́ yẹn àmì Nàìjíríà. Pé ẹ̀kọ́ jálẹ̀ ń pariwo Biafra wípé tó bá sọ wípé wọ́n marginalize yín pé àwọn ò ní bá yín dá sí o, ẹ̀yin lẹ̀ ń marginalize ara yín o. Ìdí tẹ́ ẹ̀ sí wá join àmì ẹ̀ wá sọ fóun. The last recruitment exercise into the army and even into the police force, Ndi Anambra, I think, had the lowest expression of interest in the country. I want to use this opportunity to call on our youth to enlist in the armed forces of Nigeria. Nigeria belongs to all of us. We cannot participate in it by avoiding it. We cannot be full members, but at the same time get out. This is one area where we are marginalizing ourselves. Nobody is marginalizing us. If you refuse to enter the police, the armed forces, then in a few decades to come, you will turn around and complain that there are no officers, no these things of Anambra or Igbo extraction. We must participate equally as equal co-owners of Project Nigeria. Wọ́n náà lẹ́ti gbọ́ yẹn ibi tí wọ́n ti ṣe ìrántí àwọn armed forces àwọn tí wọ́n bógun lọ ní Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Anambra. Òun ló ti sọ̀rọ̀ yé jẹ́ wá kó ń bẹ́ẹ̀ jẹ́ adákàndé Kẹ́bì níbi tá a ti rí gómìnà wọn tán náà ń ṣe àyájọ́ ọjọ́ ìrántí àwọn ọmọ ológun tí wọ́n ṣubú lójú ogun tí wọ́n fẹ̀mí wọn lélẹ̀. Àwa ara wọn kan tó jẹ́ wípé Ọlọ́run sì dá sí láàrin wọn ṣùgbọ́n bóyá ìyá ara wọn kan ti sọnù ìmíì ó láìsàn tó ń ṣe míì tó jẹ́ wípé kò tí ì mọ bí ó ṣe ṣe torí kò rówó tí ó fi tọ́jú ara rẹ̀. Wọ́n wá introduce wọn sí gómìnà yìí ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ jẹ́ àwò bó ṣe lọ. Ọmọ Nàìjíríà kan sọ̀rọ̀ wípé ìkan tó gé lọ́wọ́ ó kàn lóhun ó ra kíní ike ọwọ́ fún pé owó gidi lòun ó sì ná lé lórí pé ó yẹ kán ra ike ọwọ́ gidi fún wọn ní ṣé ọwọ́ nìkan ni ẹni tí ò lọ́wọ́ mọ́ kí ni ó mọ̀ jẹ iṣẹ́ wo ni ó mọ̀ ṣe ṣé kí ọwọ́ nìkan ló yẹ rà fún. Àwọn èèyàn sọ̀rọ̀ lé lórí o mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká jọ wò ó. Okay. Yeah. Let's do this thing now for him. Find out how much is it. Original one. Yeah. Okay, you know. Yeah. Okay. No problem. Just know the cost of implementation. I will give you. Quickly, NLT. I want everybody to read this with me. Very instructive. 1, 2, go. Wealth makes many friends. Poverty drives. Poverty drives. They run away from you. I will never follow a poor pastor. Never. Nothing will make me do it. Criticize me from now till tomorrow. I will never. I am Korede Komaya. I don't go follow a poor pastor. Àbí ṣe àti gbọ́n tí máa ń sọ àti dé ṣọ́ọ̀ṣì àti kúrò lọ́dọ̀ àwọn armed forces ó ní òun ò ní follow a poor pastor. Gbogbo ẹnu ló ń fi sọ bó bá wù yín kẹ́ criticize òun. Mo wá wò pé ṣé pastor làwọn èèyàn ló ń follow ní ṣọ́ọ̀ṣì ni ebọ́ lọ́hùn ni pastor làwọn èèyàn follow ní ìsìn mú ti ẹ̀ gbọ́ pé wọ́n ka bíbélì mọ́. Àyá ní ọ̀gá mi kò sí bàbàrà nínú tó ń sọ wípé ó dàbí orin bàbá wa
Ebenezer Ogbeni pé olówó ń ṣọ̀rẹ́ olówó òtòṣì ń ṣọ̀rẹ́ òtòṣì. Àwọn olólùfẹ́ tiwa lọ́rẹ́ tiwa mú ní lóòótọ́ ni ṣùgbọ́n ó wà insightful. Ó incite àwọn crowd àwọn congregation rẹ̀ ni. Bọ́n bá dúró tán tètè rówó tán tètè rí ọ̀nà ọ̀la wọ́n lè kọjú síbòmíì. Ó ra ẹja wá sáré dé airport o níbi tá a ti rí arákùnrin kan tó sà ń yọ gbogbo irin tán fi ṣe gbogbo báríkéèdì ńbẹ̀ tí ń yọ sọnù. Kí ló ṣẹlẹ̀ tá ń ṣe ọ́? Ṣé o ní delay flight ni àbí wọ́n já ọ́ lẹ̀ sí àárín gbùngbùn láàrin méjì òfurufú? Kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo ohun tí ìbá wa ṣẹlẹ̀ ṣé kọ́ ọmọ bá nǹkan jẹ́ ló kù? Ṣùgbọ́n àwọn aláṣẹ aviation Nàìjíríà wọ́n náà fẹ́ fún alábọ̀ lórí ọ̀rọ̀ yìí. What do you think about that behavior? And how does that behavior, destroying equipment at the airport, help his case? Unruly behavior will not change the fact of a cancellation or a delay. Instead, it will land you in jail. When you destroy property like this at the airport, what you're doing is that you are ensuring a disruption to the schedule of other passengers who are not on your own flight. How does this help our case? In 2026, we should not be seeing behavior like this. We should not be seeing behavior like this. That's why there's a mechanism by which airlines can be handled, called to account if the fault is theirs. And it's high time we begin to understand that a lot of disruptions are not the fault of the airlines. This is wrong on every level and should not be encouraged. Nigerians were better people than this. Thank you. Good evening. Thank you, Nigeria footballer. Thank you for playing well. Thank you. My $3,000 don't go. They not tell me before because me, I think say until they play the whole game finish, the now the enter is short and I can't go check my money. They tell me say my money no did there again. Say you don't go. Say na 90 minutes. I no put 90 minutes. Go Jamie oh, hey Jamie oh, 3K. I need it. God, I beg. I don't come out for them. Maybe that because I watch the ball, I don't come out. My money don't go for Nigeria. I beg, more than win. Because if I say I know the watch ball, I go just say 43. Everybody go down the post say, Osimhen, oh, he score. Maybe that because I watch ball, I don't come out. Maybe they will score. Inshallah, job please. Pẹ̀lẹ́ tiẹ̀ pẹ́lá tẹ́tẹ́ ń bá ti ń ta tẹ́tẹ́ tẹ́lẹ̀ ó yẹ kó ti believe kó ti mọ̀ wípé òun lè jẹ òun lè mọ̀ jẹ yóò jẹ náà ń pè 3000 ti lọ jẹ́ wá dé bakery kan òun mú rí wọn tó ń ṣe búrẹ́dì mo ní ṣe búrẹ́dì lélẹ̀ ṣé bọ́n ṣe ń po fúláwà rí ilé yìí ó ti pẹ́ kò lè jẹ́ láyé òde òní táwọn èèyàn ti ń ra ẹ́ńjìn àti machine tó fi ń po fúláwà pọ̀ agún lélẹ̀ tí ń lọ́mọ fúláwà tí ń lọ́mọ búrẹ́dì ẹni yóò gbé kaná iná inú ilé bakery yìí máa gbóná gan gbọ́n pa kòkòrò kan tá a sọ̀rọ̀ ń pa rẹ̀ tán ní yeast ni wọ́n ní kò sí bẹ́ẹ̀ ṣe gbé kaná tó tí ó lè kú tí èèyàn ò ní jẹ lè mọ́ búrẹ́dì ṣé búrẹ́dì tẹ̀ ń jẹ Nàìjíríà rè èmi náà ti jẹ́ rí mo ti gbàgbé. Look at our water. You see the problem we have, of course. You come from your country and destroying our water. The water we will drink. Can you drink this? So you see, this is the problem. These guys are well established with machines, plants. They have 2 plants. You said it. I enter your mind. Yes. I don't marry now. I don't hear anything I do. Don't tell anything you go do. You want me my husband talk, Abi? You want me my husband talk? How you talk me? Eh? How you talk me? My husband will talk now. You're not gonna know. I want me to cheat for my husband. If I marry you, you agree me to cheat. So you want me to cheat for my husband? My husband will talk. You want me to pursue me come off for house? They say you don't pay my bride price. They say you don't pay my bride price. Now I can go cheat on them. For now Muslim, they feel allow that one. So no good, yeah. So I pray God will provide your wife for you, yeah. But any amount you response. God will provide your wife. I will pray for you. Fine, beautiful wife like me. They say you like so. I will pray for you. Yeah, thank you, yeah. Yeah, nah. Bye bye. Thank you. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà ń tọ́ kẹ̀dá máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ ó dúró lé Kristi àpáta ẹ̀yọ
kérúbù ẹyọ séráfù ẹyọ àfipínlẹ̀ lélẹ̀ lórí òtítọ́ àfipínlẹ̀ lélẹ̀ lórí òdodo bàbá aládùúrà dìde dàmúre láti pàdé àwọn kérúbù ọlọ́run tí yínṣẹ́ rẹ̀ látòkè wá adé ìyè yóò jẹ́ tirẹ̀ ẹyọ kérúbù ẹyọ séráfù ẹyọ àfipínlẹ̀ lélẹ̀ lórí òtítọ́ àfipínlẹ̀ lélẹ̀ lórí òdodo gbogbo ènìyàn ẹyọ àfipínlẹ̀ lélẹ̀ lórí òtítọ́ àfipínlẹ̀ lélẹ̀ lórí òdodo kí wọ́n ti kọ̀tàn ń dùn mọ́ yín gbogbo wa la mọ̀ kìrìsìtẹ́nì mọ̀ mùsùlùmí mọ̀ oníṣẹ̀ṣe mọ̀ ẹni tí ò lọ ṣọ́ọ̀ṣì gan mọ̀ orin tó gbajúmọ̀ dáadáa ni láàrin àwọn hymns wọn lè kóyan ìpìlẹ̀ tí Jésù wọn lè kóyan kéré torí ìpìlẹ̀ tí Ọlọ́run fi lélẹ̀ fáwa náà ń bí ìpìlẹ̀ òdodo ní ìpìlẹ̀ òtítọ́ ni tí bọ́bì tá à ń kọ́lé lé lórí nítorí gbogbo ìròyìn wa bá ń bẹ̀ ní òótọ́ la fi ṣe àgbékalẹ̀ rẹ̀ nítorí Ọlọ́run ló pa láṣẹ fún abẹ́ Ọlọ́run sì wá ṣe náà àwa náà olódodo ni a olóòótọ́ ni a mọ̀ra wa àìsàn onírọ́ nítorí bẹ́ẹ̀ bá ti bẹ̀rẹ̀ bí tẹ́yẹ onírọ́ ti máa bẹ̀rẹ̀ ni pé kọ́kọ́ máa parọ́ fúnra rẹ̀ tó bá ti kó irọ́ ara rẹ̀ jẹ yóò wá graduate yóò rè máa parọ́ fáwọn ará àtà nígbà táwọn náà sì ti yẹra wa wò lé ilé la ti ń kẹsàn-án ròde tá a ti rí wípé òótọ́ ọ̀rọ̀ là ń sọ fúnra wa àmọ́ dúró síwájú mírọ̀ bá iwájú dígí wípé ìwọ bọ́bí yìí bára rẹ̀ sòótọ́ ọ̀rọ̀ kí ló wá dé táwa ní báwọn èèyàn yòókù náà sòótọ́ ọ̀rọ̀ Ọlọ́run sì tún wá ṣe ó tún kó wa sáàárín àwọn olóòótọ́ àwọn bàbá àwọn mọ̀mọ́ tó tún ń fi ọgbọ́n yí ọgbọ́n fún wa gbogbo òmùgọ̀ tí wá ti dọgbọ́n báyìí ó wá fi òdodo àti òtítọ́ ṣe gàrí tíra wa abẹ́ẹ̀ rí pé ọ̀rọ̀ yàn ó yanjú ìbáròyìn náà ní kí yín káàbọ̀ adúpẹ́ orin ẹ̀mí orin hymns àfiwọlé àkọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run náà Ọlọ́run àkọ́dá ayé àṣẹ̀dá ọ̀run ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá mi òkè gbọ̀nyìn òkè bẹ́ẹ̀ náà ni mo mọ rírì gbogbo ẹ̀yin olólùfẹ́ pátápátá yìí mọ̀mọ́ ẹ̀yin bàbá tẹ́ ẹ̀rù pé ọmọ kékeré lọ́lọ́run lò láti fi kó wa jọ pọ̀ ń bí irọ́ Ọlọ́run ló kó wa jọ pọ̀ ó kàn fà wá ṣe gàrìtìrà ni ó tí àwájú mo sì dúpẹ́ tẹ́ ń sọ́pọ́tì wa lọ́tún lọ́sì nínú ẹ̀mí nínú ara mo dúpẹ́ lọ́wọ́ yín mo mọ rírì yín ó gbẹ̀yìn bàbá yín mọ̀mọ́ gbẹ̀yìn tájọ mọ́ pàwẹ̀ ẹ̀dẹ́ tá a fáwọn olórí wọn pàwẹ̀ ẹ̀dẹ́ ń bí tájọ mọ́ ṣàbòsí gúrùpù yapa gúrùpù àbòsí wà gúrùpù wàláwà gúrùpù àbòsí wà àwọn kan ò láìkì àbòsí gúrùpù wẹ̀ẹ́dẹ́ àfi wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ̀dẹ̀ gúrùpù pọ̀ lọ ní jàǹtìrẹrẹ àtúntì ní gúrùpù tuntun gúrùpù lọ́bì ó yá lọ́bì ó dá ibà lọ́bì náà rí o lọ́bì kíní lẹ́jẹ̀ lọ́bì ẹ sárẹ́rìn náà ni ibà wàdà yín náà rí o ebi náà ni ibà kanjọ́ abẹ́ǹkó ibà lọ tààràtààrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin o Yorùbá ló sọ bẹ́ẹ̀ o ajé ní mú ní pẹ́kọ̀rọ̀ bọ́ bá ti rẹ́ tí òrìn sàn pẹ̀lú rẹ ó fẹ́ já nǹkan kan gbà lọ́wọ́ rẹ kò fẹ́ sóòótọ́ fún ọ ó ti bá owó dé ìwọ náà mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ò rè é gbalé sí mọ́ náà tán kọ́ ọmọ bá gbalé sí mọ́ níyà èmi náà ń pè ní ìbàlẹ̀ jẹ́lì ìbà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o rìpọ̀tẹ́lì ànàlẹ̀ jẹ́lì ní àwọn òtàbùkù yẹn kankan o ẹ tún lè pè mí ní ìbà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ndì ẹ̀jọ̀ mọ́bọ̀n sẹ́ndì ìròyìn fògànà mọ́ dìídì mọ́ fínú fíndọ̀ sẹ́ndì ìròyìn tó mọ̀ ń pa rẹ̀ wọ́n ń pínrọ́ kiri gan o ó sì jọra wọn ẹni tó bá jó lóòótọ́ ni ó mọ òótọ́ nú àwọn ìròyìn tó ń pín kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó bá wá rí confam tó ti wá sẹ́ndì ẹ̀ tó ṣe wá rí confam lẹ́yìn ìgbà tó ti sẹ́ndì ẹjọ́ padà lọ síbi tó ti sẹ́ndì ẹ̀ nínú kó yọ́kò ń bẹ̀ tàbí kó rèé ṣe update wípé báyìí ló ṣe jẹ́ o mọ́ sọ pé ó ti lọ mistake yìí lọ o ìmọ̀ padà wá o ìmọ̀ pòórá díẹ̀ fún ìgbà díẹ̀ yóò wá padà wá tó bá sì máa padà wá yóò dirú dìgbà yóò ti bímọ yóò ti yẹ́yin jọ́ mọ́ sọ pé ó ti lọ o mọ́ wàá mọ́ pẹ́ ṣe sọ́rí sì mọ́ ṣe dénú kì í sì ṣe gbogbo àtẹ̀yàn bá ṣe ọ́ lọ́mọ retí sọ́rí ìwọ náà lè fi sọ́rí gba sọ́rí lọ́wọ́ èèyàn o lè fi sọ́rí lọ bí ilé ayé ìmélòó wa ni ìwọ náà summarize gbogbo ẹ̀ mélòó là ń gbélé ayé tá a mọ̀ wẹ̀wù rìn
tá a wà ní ṣe sọ́rí tá a mọ̀ bá a sọ sọ́rí di bàbàrà àwa ẹlòmíì náà ó ṣe sọ́rí báyìí ó tún níyànnú pẹ̀lú sọ́rí rẹ̀ ogun ó tún lé sí ni lórí sọ́rí tó ṣe ó àmọ́ kábàámọ̀ pé kó o ti mọ̀ pé ọmọ tọrọ sọ́rí lọ́wọ́ rẹ̀ ẹ jẹ́ kí wọ́n bá mọ sọ́rí yìí ṣe tèmi náà mọ sọ́rí yìí ṣe ilé ayé ò gbè wá yóò dùn yóò lárinrin ó dá ibà sọ́rí yìí náà rèé o èmi náà ní ibà ọ̀pàpà parada níbi táyà ti ń parada tí ń dọ̀gá rẹ̀ parada dáyànú abala comment section abala àwọn olólùfẹ́ wa èmi náà ni mò ń jẹ́ ibà ọ̀pàkà ọkọ̀ àwọn òpèkè ọkọ̀ àwọn sweet 16 ibà fayọ̀kọ́ọ̀tì fayọ̀kọ́ọ̀tì ibà òye pọ̀ rẹpẹtẹ ẹ̀mí ọ̀gá gbogbo ẹ̀yin ìyáálé gbogbo ẹ̀yin mọ̀mọ́mọ́ yóò yẹn yóò dáa fún yín bóyá bàbá náà mo mọ ràdúrà yín yóò dáa fún yàwá fún mi bélò yóò yẹ yín kò ní yẹlẹ alákọ̀ọ́kọ́ nù àkórí ìròyìn wa tòní olè tá a bá pàdé inú Abala Lerefe ó ti di àfihàn tí egun fi sọ ayọjú lójú fèrèsé ni àwa àmọ́ kàn lábẹ́ báyìí àmọ́ jọ lẹ́yọ̀rọ̀ ńkọ̀kan èjèèjì àmọ́ sí justice sí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ à ń padà lọ sí Ọ̀yọ́ state lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tán fi ọba Olúbàdàn bàbá wa Ládọjà tí wọ́n fi wọ́n ṣe olórí àwọn ọlọ́ba ìtumọ̀ náà nù chairman in council ọba in council wọn ló ti pẹ́ tán ti yàn án nígbà tí àwọn olórí ọba mẹ́tẹ̀ẹ̀ta sì ti wá wà lórí oyè báyìí tó sì jẹ́ wípé Ṣèyí Mákindé yìí náà lọ́lọ́run lò tó fi gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn lórí oyè ẹ mọ̀ jẹ́ atanra wa ó yẹ kí a sọ wípé kán mọ́ ra bàbà fún Ṣèyí Mákindé o ṣùgbọ́n tó bá ní nǹkan kan tí Ṣèyí Mákindé tó gbé wá síwájú wọn tó sì sọ pé òun ti pe àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó wá fẹ́ dìjà àwọn kan wá ń sọ wọ́n tún ní ó kù díẹ̀ káàtó fún Ṣèyí Mákindé wọ́n ní kì í ṣe irú táìmì lóye ó ṣe nígbà tó ti mọ̀ pé já wá ńlẹ̀ pàápàá jùlọ tó ṣẹ̀ ṣẹlẹ̀ mo ní Ṣèyí Mákindé ò bá wọn dá sí yẹn ó ti bó bili pé àárẹ̀ àwọn ọba wọn jọ ń ṣeré ni wọ́n ń ṣàwàdà ni wọ́n kíra wọn ń nawọ́ síra wọn wọ́n gba owó ara wọn wọ́n ń ṣàwàdà ni n tó kan òun lòun fẹ́ wọn ò ní jẹ́ kí nǹkan kékeré kó dá ìgbésẹ̀ gidi dúró bẹ́ẹ̀ náà ni a tún sọ fún yín lánàá wípé Alaafin in council náà wọ́n rìfíùtì ọ̀rọ̀ Ṣèyí Mákindé pé kó pé Alaafin sí mítìn o ìbẹ̀lẹ̀ mo ti wá wó sakun ọ̀rọ̀ wípé ìjà ńlá fẹ́ bẹ́ẹ̀lẹ̀ òjò tó fẹ́ rọ̀ yìí kò gíìfù sáìn rárá àgbọ̀kúkú òjò ìjà ńlá ló fẹ́ bẹ́ẹ̀lẹ̀ o ṣùgbọ́n àwọn kan tún wá ń sọ fún mi wọ́n ní Alaafin is still in the spirit of old Ọ̀yọ́ empire with the spirit of old Ọ̀yọ́ empire bóun ló gbé Aláàfin wọ̀ àtàwọn tí ń sọ̀tàn f'Aláàfin àtàwọn tó yí Aláàfin ọ̀wọ́ adéká wọ́n bá wá sọ̀tàn fún èèyàn náà ẹ̀gbọ́n tí Yorùbá sọ ni sí mo lè pa òwe ìṣá mi ò lè pa torí ọba mi ò rí ọba mi ò lè pa ṣùgbọ́n wọ́n bá rán èèyàn ṣẹ́ mi ò lè pa wọ́n fẹ́ yí mi ò lè pa òwe yẹn torí ọba mo sí fìlà ẹ̀rí fìlà lórí mi mo sí fìlà fún ọba aládé o à ń bọ̀ ń bẹ́ a sọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ ó ń jọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti fẹ́ àwọn adé ò mọ politics ó sì fẹ́ kọlu àwọn olóṣèlú yóò máa lẹ́yìn yóò máa kí n kúkú kọrin nígbà tí n lè pa òwe yẹn kí n kúkú fi kọrin ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ó sì wáá ṣe ayé ti dá yé ọ̀làjú gómìnà lọ̀gá ọba ẹni mọ́ sọ bẹ́ẹ̀ mọ́ sí àmàánù lọ̀gá ọba níbi tí Nàìjíríà lájúdé yìí só ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láyé old empire ẹ dáhùn lóhùn ẹ jẹ́ mi ní ìhò láyé old empire tẹ́ ẹ̀ rí fàásì tẹ́ ẹ̀ fẹ́ jùlẹ̀ ìtàn ni nǹkan àná ni a fi ṣèrántí bá ṣe upgrade tòní kò sẹ́ni tó fẹ́ gbàgbé ìtàn ṣùgbọ́n don't dwell in the spirit of the old ẹni old wine ni wọ́n dùn jù ó dà yóò yíya kọ́sàmọ́ kọlu àwọn olóṣèlú kọ́mọ̀ jẹ́ káwọn olóṣèlú jùn sáàrin torí ojú ọba torí ẹ̀ la ṣe ń sọ pé ń bá juni lọ́lẹ̀ juni nù bàbá Ládọjà kì í ṣèyàn yẹpẹrẹ ní Ọ̀yọ́ state entirely o ẹni tó ti jẹ ẹ̀rí Ṣèyí Mákindé bí ti ń sábà Ládọjà ni àwọn olóṣèlú gangan nìyẹn tán bá ní ọba olóṣèlú tán bá need tí àwọn olóṣèlú bá ń lọ káàkiri gbogbo Ọ̀yọ́ the first person tó kọ́kọ́ máa yàn palace ẹ̀ ní Olúbàdàn yes Olúbàdàn náà máa kọ́kọ́ yàn palace ẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú náà sì fi ń ṣèlú Nàìjíríà wọ́n ti yẹpẹrẹ traditional ẹ má jà tara wa ẹ má jà fẹnu bú ọ̀rọ̀ gbogbo traditional táwọn ṣẹ̀ wá ń gbé nísìn kò ságbára lọ́wọ́ traditional mọ́ kò ságbára ayé àtijọ́ agbára bíi ti gbá ní
agbára tó fi ń ṣe empire kò sí mọ́, olóṣèlú ti gbà á ìwà ni ó dáa lọ́sàmọ́ kọlu olóṣèlú à ń bọ̀ ń bẹ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ́ ò bá bá ti wá kó ń bẹ̀ tán à ń lọ tààràtààrà sórí politics òṣèlú náà ni lórí ọ̀rọ̀ Atiku sàdédé la gbọ́ tán ní ọmọ rẹ̀ ń wọ̀n bóyá first born ni àbí second born àbí last born wọ́n sá lọ́mọ rẹ̀ òun náà ò sì jiyàn rẹ̀ àwa mọ̀ bóyá yóò wá fẹ́ ṣe DNA ní ìsìn pẹ̀lú ìgbésẹ̀ tọmọ rẹ̀ gbé ọmọ rẹ̀ lóhun ò bá ṣe mọ́ òun ò sínú ẹgbẹ́ PDP mọ́ last minute gbogbo àwọn èèyàn kò nú ẹgbẹ́ PDP wọn defect ó ní bàbá òun náà defect ó ò ṣe wá defect tẹ̀lé bàbá rẹ̀ ó ní rárá o ó ní oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálà táǹkọ́ lówe yìí òwe yìí gan-an ló fìtì ọ̀rọ̀ yìí ó ní oko ti jẹ́ ti bàbá tọmọ ó láàlà báyìí bàbá àwọn lọ sínú ẹgbẹ́ ADC òun sì gbanú ẹgbẹ́ APC lọ D ló wà láàrin ti bàbá rẹ̀ P ló wà láàrin tiwọ ọmọ ẹ fẹ́ bà nǹkan jẹ́ rèé ó dá ń bọ̀ ń bẹ́ẹ̀ aṣọlẹ́kùnrẹ́rẹ́ àti táwọn èèyàn sọ lé lórí bàbá kò ń bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ DNA ti Davido tá a mú wá lánàá tá a kàn rọra yan ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o Davido ti dá ọmọ ìlóhùn kí ló fi dá ọmọ ìlóhùn àwọn ọmọ Nàìjíríà náà sọ̀rọ̀ lé lórí àwọn kan Davido lábùkù àwọn kan ọmọ ìlábùkù ẹ̀kọ́ tí ń fojú mímú ràn àti mọ ibi tí ọ̀rọ̀ ti wọ́ wa bàbá ti wá kó ń bẹ́ẹ̀ tán á lọ tààràtààrà sí inú ìròyìn tí wọ́n tẹ̀lé o a ń lọ sí ọ̀dọ̀ àwọn agbowó òde àwọn agbowó orí mo rò pé ọ̀rọ̀ 7.5% VAT lórí transaction báǹkì ó ti kàn sí ó ti dọ́dọ̀ wọn náà ti rí àríyànjiyàn táwọn ènìyàn àwọn Nàìjíríà tó ń ṣe lórí rẹ̀ ọ̀gá wọn tá a gbé wá lánàá ó tún ti wá sọ̀rọ̀ báyìí NRS chairman ó fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bank transaction VAT mo ló ti ẹ̀dá abẹ́. wọ́n ti wá kó mẹ́tàn á tún padà sọ́yọ́ oníbi tá a ti ń gbé wọn ní ọwọ́ ọlọ́pàá tẹ afurasí ajínigbé obìnrin mẹ́ta ní ìpínlẹ̀ Ọ̀yọ́ mo ló dá abẹ́ inú mi dùn. àáwò bí tó ti ṣẹlẹ̀ gangan níbo gangan ní ìpínlẹ̀ ní ìjọba ìpínlẹ̀ wo ni a ní rí jù báyìí lọ nínú àwọn àkórí ìròyìn wa báfikún bá wà ẹ mọ̀ bá nu bọ́dí ìròyìn ẹja kà síwájú ká tẹ̀ síwájú mọ́ mi òye níyà ẹja wọnú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole ibẹ̀ láti mọ̀ ya fọ́tò ayọ̀ wa ẹja ṣe cheese ẹ ṣe musin olóòṣà ẹ ṣe lọ́bì àmọ́ lọ́bì báyìí ni wọ́n ti ṣàlàyé lọ́bì fún wa wọ́n náà ń ṣe ní UK náà wọ́n ní catch for question náà ń gbé mọ́ mi Stella Odele ẹ ṣe àwọn náà já wa sí ẹ ṣe lọ́bì àwọn kan náà ń lọ́bì fún ẹjẹ́ sáré fèlè ìkún ẹ mọ́ bínú àwọn èèyàn kan ń lọ́bì fún comment section káyà picture wa náà ó dẹ̀ já ya picture wa náà mo rí pé ẹ múra gẹ́gẹ́ tó as per Friday thank God it's Friday mọ́ mi sọlá òdùmọ́sù àwọn rí ìṣẹ́gun mi mo mọ̀ bẹ́ẹ̀ ó yá ẹwẹ́ yẹ o mọ́ ìmọ̀ràn Adébọ̀ ya Jésù orin ìpínlẹ̀ tí Jésù wọ́n ti ń pàtẹ́wọ́ ẹ ṣe ayẹwà ọmọ Ọlọ́run ẹ ṣe alihamdulilayi rọ̀bìlì alamina àmì pákà yóò láti lónìí ẹwọ tí mo gbà yọ sí mọ́ mi fún mi lọ́lá belò yọ yẹ kò ní yẹ ẹ̀lẹ̀ bá mi Adésínà mo rọwọ́ yín bá mi mo ti bẹ̀rẹ̀ o torí bàbá tó dárúkọ àwọn kan ní ìsìn wọn ní ó dẹ̀ jẹ́ àfihàn báwọn lónìí lẹ́lẹ́wà sàpọ̀n ẹ má bínú ó dẹ̀ jẹ́ àfihàn báwọn gbogbo yín mo nífẹ̀ẹ́ ká mọ̀ dárúkọ àwọn ọmọ kó wọ́n dàbí pé àǹfààní apá kan dápá kan sí torí mo tún ṣe mẹ́nu lé yẹn mo lè má rántí gbogbo orúkọ ó dá alákọ̀ọ́kọ́ náà Abala ti Sanawole tó ní ẹjẹ́ á lọ sí ọ̀dọ̀ Bọ̀dá Olú Àkàndé channels lórí gbogbo rògbòdìyàn wọ́n lọ́bì wọn lọ́bì lórí pé Trump fẹ́ wá àbí òwà mọ́mú ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ Trump ibi tí Trump yà pọ̀ ibi tí mójú tó pọ̀ abẹ́ mọ̀ ni Trump ló dúró gẹ́gẹ́ bí the president of the world ó lè mọ̀ sí oyè yẹn o pragmatically ó lè mọ̀ sí physically but technically ó ló dúró gẹ́gẹ́ bí the president of the world gbogbo wọn ń sábà rẹ̀ ni even other great nations other powerful nations gbogbo wọn máa dúró de ọ̀rọ̀ ẹnu rẹ̀ wọ́n máa dúró de àkíyèsí rẹ̀ wọ́n máa dúró de body language rẹ̀ wọ́n máa dúró de ìwo rẹ̀ wọ́n máa dúró de n tó fẹ́ sọ wọ́n lè mọ́ gbà at the end of the day o ṣùgbọ́n máa dá wàhálà alẹ́ nínú kó dá wàhálà alẹ́ tàbí kó mú peace wá rí gbogbo àjọ NATO ní ìsìn tán ti lòyìn tó jọ sí Greenland ní Denmark mo ní sógun fẹ́ ṣẹlẹ̀ ní ẹ fẹ́ dá wàhálà alẹ́ inú Russia ó ti mọ̀ dùn kọ́tì Russia àti China sí ni tó olóhùn fẹ́ rí wọn ní Greenland wọn pé kí ni NATO ń wò látijọ́ yìí gbà tóhùn sẹ́ wà sọ̀rọ̀ Russia àti China náà ni kí lẹ̀ ń wò ebi NATO lẹ pera yín
Igbó lẹ́bẹ̀rẹ̀ sí bá China àti Russia tẹ́jọ́ ń ṣe wọléwọ̀de tán wá ń lọ ọbẹ̀ tán lọ ń kó nǹkan àlùmọ́ọ́nì ó ti charge wọn báyìí tó fẹ́ achieve náà ló ti achieve yẹn pé ẹ mọ̀ wòra yín ràn ó dáa alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ jẹ́ àyà lọ́dọ̀ bọ̀dà Láolú níbi tó ti ń sọ fún Trump pé Trump ń confuse wa tó bá fẹ́ wá bọ̀ bá fẹ́ wá mọ́ sọ ọ́ kí ló ṣẹlẹ̀ gangan mo ní diplomacy kún ebi inú ẹ̀ náà láti gbọ́ lọ́bì ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹ jẹ́ àgbọ̀n tí bọ̀dà Láolú sọ. The Americans are giving us conflicting signals. On the one hand, you had the Christmas Day bombing of terrorists, which gladdens the heart of many of us. I say, praise God, we have some kind of breakthrough. And then you have this issue of the visas, and they are tightening it up to the point now that it's suspended. You can't even go to the American embassy to talk anything about visa because the entire process of visa is suspended. So if you don't have your visa already, you can't even go to the United States. Now, of course, we should take notice that it's about 72 countries that is affected, not just Nigeria. So it speaks to the overall approach of the Trump administration to some of these issues. And there are people who have all kinds of different perspectives to it. Some of Nigerians in the US that I've spoken to after the news in New York said that, look, Mr. Trump is trying to reduce the number of Nigerians' influence in the United States because you have a lot of Nigerians doing great work in the United States, doctors in places like Chicago. They say that you have more black doctors, and among them, majority Nigerians in Chicago than any other place. And there are other places in the country where you have Nigerians doing excellent things. So there's the theory. This is a theory that, okay, well, maybe the MAGA don't like the fact that you have these black people that are excelling. They want to stop it. I don't know. But the Christians are excelling as well. Why not? Why are they not on that list? Well, we have to look through very closely, but what the leaders have done, that we can also talk about is that I think they have managed to become not just in terms of image, but they have managed to establish themselves as an economic power in the United States. A lot of the small businesses, grocery stores, places where you have small businesses, you have a lot of Indians and a lot of Pakistanis that are there. So in terms of the economy, they are really, really solid. We haven't quite gotten there. But the important point is that we need to urge Mr. Trump to stop giving us conflicting signals. And I think it's important for our own leaders to see how can we chart a more formidable relationship with the Americans. Look, we need the Americans, no doubt about that. The Americans also need us. That's the truth. The Americans also need us. And this was a point that Professor Wariboko was making in my show on Friday, that look, what is happening in Venezuela, what happened to the Venezuela president, what the Americans did, and what the Americans did in Nigeria, there's a connection to it because they are trying to break the ranks and the influence of the Chinese. And so the Nigerian government has to take advantage of that to open a new vista with the Americans. And we need to urge the Americans led by President Trump that, look, Nigeria is a special country, globally, the biggest country among black people anywhere, and of course, holding a significant position in Africa. So they shouldn't be treating us. They just put us in a blanket ban all over the place. But it will take us also to assert ourselves. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja wáyà lọ́dọ̀ àwọn arábìnrin tí mo rí wọn wọ dúdú àwọn míì borí inú wọn mú láwọn rèé sọ́nsọ̀fọ̀ ni wọ́n ní wọ́n ti ṣe tipẹ́ wọ́n ní ṣùgbọ́n torí pé wọ́n rántí àwọn ọkọ wọn wọ́n láwọn ìyàwó àwọn ọ̀gá ológun ọmọọṣẹ́ ológun gbogbo wọn tí wọ́n ṣe remembrance wọn lánàá wọ́n náà rí mo ní kí ló wá dé ojú wọn tún kóró gbà tí ìṣepọ̀pọ̀ wọn ṣẹ̀ṣẹ̀ kú wọ́n ní ojú àpá ò lè dàbí ojú ara mọ́ wọ́n ní bùkátà kò bíyá fún wọn wọ́n ní ojú wọn ò lè mọ́ kóró ìjọba ìrántí wọn ọkọ wọn tán náà rántí gan-an kọ́lọ́ ń jẹ́ kan ṣe wọ́n dáadáa wọn náà sọ̀rọ̀ o ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn o níbi tó ti ń béèrè lọ́wọ́ ìjọba wípé ẹ rántí àwọn ọkọ àwọn lóòótọ́ wọ́n forí sí fọ́rùn ṣe fún yín wọ́n tún fi ẹ̀mí wọn lélẹ̀ fún Nàìjíríà kí lè rè àwọn ọmọ wọn rè mi ò lọ skul kí lè rè àwọn ẹ bá ń tẹ̀sí. We want scholarship for our children. We want them to support us with good work. The ones that they are not educated, support them with good money to start business so that our children will not suffer. As they left us, some of us, they left us along the road. We don't even know where to start after they left. So please, we are appealing to the government, as I said earlier, that they should please help us in acquiring job opportunities for us. And then some of us that are not in school, maybe they are not going to school, should acquire skill acquisition training for them in order to support ourselves. Let them do something so that the other people to survive. Because we see some that you would see anybody, all soldiers here now. Those that they are taking 30,000, 20-something thousand, 40,000, you see them different. And you see those ones that are taking 100 and something, 200,000, you see them different. The life with us, in fact, is very, very torturing. In the sense that we are being discriminated in the army payment. We who fought the war, we who kept Nigeria one,
we who brought in the goodies that people are now enjoying, we are being castigated. Even the new soldiers who have just come into the army, they are paying themselves more money than us. ó rà yín báyìí kí a tún sáré gbọ́ lẹ́nu àwọn tí experience wọn tó brutal díẹ̀ tí ìmí accident ó gbẹ́sẹ̀ méjì ìmí ojú ogun náà ti yìnbọn lù ú ẹ wò ó ní agbára àwọn ará bíi wọ́n fẹ̀mí wọn lélẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà o ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà ò ràn wọ́n wọ́n ti ẹ̀sìn ń ṣèjọba yìí kò ní múnú àwọn ará bíi dùn pé ṣé ìlú táwọn ń fẹ̀mí ara wọn lélẹ̀ fún rèé. I'm the gunner of the Amo personnel carrier, that is APC. So, reason to support junction now. Don't know what will happen. The Amo car and someone sort of demanded on my 2 beds. That's how I got injured. And that's how I put it together. When I was in the hospital, I spent 2 days and before they have treated myself before they do surgery. That is why I'm still having this problem. This is the Nigerian flag. His story speaks to the dangers of transnational conflicts. All my family now, they are exhausted and exhausted. All of us, we are suffering because I have no notion. Because why they pay me before they come to me 145. Instead of that time, I said, we are treating about somebody that spent that for 3 years in service. It's 344. abẹ́rẹ́ yóò mú mi rántí brigadier general Uba tán pa láìpẹ́ ìtàwọn iṣu àpòpá tó tún fi fọ́nrán rẹ̀ hàn wá ọmọ tí ìyàwó ẹ̀ tá a rí lójú kámẹ́rà lọ́jọ́ sí yóò mọ̀ tó 5 1 2 wọ́n ikọ̀ ọmọ fọlọ́mọ ẹ má bínú torí bùkátà yìí náà ni o ìgbà náà General Musa wọ́n sì wà CDS àwọn àmì tí ń gbọ́ bùkátà wọn ní ìsinyìí o torí ẹnu iṣẹ́ ni bàbá wọn kú sí ISWAP ló sì pa ẹ jẹ́ àtẹ̀síwájú Ọlọ́run ṣàánú wa gbogbo ẹni tí ó bá rí ìsìn ìjọba Nàìjíríà pàápàá jùlọ iléeṣẹ́ ológun ni iléeṣẹ́ ọlọ́pàá ni àbí ẹni iléeṣẹ́ tó sáni tó ní í ṣe pẹ̀lú wípé ó mọ̀ dàyà kọ ogun fún Nàìjíríà jọ make up mind ẹ kó tó rè tọwọ́ bọ̀ o ṣìṣùwẹ̀ àwọn ò ní discourage èyí kankan bí o ó rẹ̀ já tẹ̀síwájú nínú abala ti Sanawole tòní. ìjà wa sáré fún níròyìn yìí níbi tá a ti ń gbọ́ o Bọ̀dálá Olú ló sọ̀rọ̀ tán ṣùgbọ́n USA náà wá fi ọba lé níbi tá a ti ń gbọ́ tán sọ pé US vote $413 million for security operation in Nigeria. mo ní Nàìjíríà inú gọ́ọ̀mẹ̀ntì ó ti mọ̀ ọdún bẹ́yàn wípé kò tán bí ò tán ara àwọn nǹkan táwọn lọ lọ́bì fún rí o $9 million làwọn náà ọmọ Nàìjíríà kan ní irọ́ ní ìsọ̀rọ̀ pẹ́ lọ lọ́bì fún anything kì í sówó lọ́bì lòmílẹ̀ wá $430 million mo rò pé láwọn ò bá wá sí wọn wọ́n ní the United States plans to spend 587 billion naira on counter insurgency operation. Àwọn èèyàn wá ń wò pé kí ló dé tẹ́ fi fẹ́ náwó owó ìmúlẹ̀ ẹ̀yìn èèyàn gan-an ẹ ṣe ya ẹlẹ́nu méjì báyìí. Bọ̀dálá Olú ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán ìmọ́lẹ̀ wọ́n ní USA ń confuse wa ó sì fẹ́ jọ bẹ́ẹ̀ náà lóòótọ́ ṣùgbọ́n USA wọ́n mọ̀ tán ṣe kánjúkánjú ló ń ṣàwá nítorí ó ká wa lára àwa aláwọ̀ bàtà àwa alámọ̀bí tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀ ṣùgbọ́n USA náà díẹ̀díẹ̀ ni wọ́n gbọ́dọ̀ dá sí àwọn kan tó wá ń bẹ̀rẹ̀ pé kí lè rèé wọn. Mo ní àwọn èèyàn láti máa ronú dáadáa ò torí téèyàn bá ronú lórí ọ̀rọ̀ kò ní mọ̀túnmọ̀ ẹ̀ yóò fẹ́ mọ̀ bẹ̀rẹ̀ pé kí ni èrè wọn gan kí ló dé sáyẹn ń dá sí kí ni géènì wọn bó ní nǹkan kan tó fẹ́ géènì ń bẹ̀. Ṣé ẹ rí the first thing tó máa ń mú kí US kan fẹ́ dá sí ọ̀rọ̀ insecurity lágbàáyé ni wípé pàápàá jùlọ lórí terrorism wọ́n mọ̀ pé yóò kan àwọn wọ́n mọ̀ pé torí ìta wọn ni wọ́n ṣe against àwọn ni wọ́n ṣe gbé terrorism kalẹ̀ lòdì sáwọn àwọn gangan náà fẹ́ fi bájà so wọ́n máa ń fẹ́ lọ pa náà tẹ́ bá ń gbọ́ wípé kékeré láti pẹ̀ka àrùkò pàápàá jùlọ lọ́dọ̀ àwọn countries tó bá jẹ́ ally wọn. Wọ́n ní the allocation is contained in the US National Defense Authorization Act for fiscal year 2026 obtained by àwọn oníròyìn. The funds were approved under title XL3 XL111 Operation and Maintenance. The security budget for the US Africa Command comes against the backdrop of the Christmas Day attacks on terrorist hideouts in Sokoto State by Donald Trump administration. Àwọn náà tún ṣe bọ́jẹ́ẹ̀tì fún yín. The NDAA 2026 is a comprehensive bill that outlines defense policy priorities and authorizes
$901 billion in annual military spending with a 4% pay raise for troops. Africa wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe ìbò wọn ṣùgbọ́n lọ́rọ̀ kan wọ́n sàní fún Nàìjíríà wọ́n ní $413 million ni wọ́n vote. Àwọn àmọ́bò yóò sì ní di approval. Ilé ó dùn wọn mi o. Ó dẹ̀ ẹjẹ́ kó ń bẹ́ o, ẹjẹ́ tẹ̀síwájú o, ẹjẹ́ asáré dé Rivers State. Àwọn ọmọbìnrin tá a mú wá lánàá àwọn èèyàn náà kọ script fún wọn ni o, ṣùgbọ́n bá a ṣe wá ń sọ̀rọ̀ iná o, wọ́n ló àná gangan ló yẹ kí speaker àtàwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin kán jókòó kán sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ impeachment. Rí Rivers State politics yìí Wike kan rò pé òun la gidi ni, ó rò pé òun gbọ́n, ó rò pé òun mọ ọgbọ́n àrékèrèké, kò mọ̀ pé ọ̀gá àwọn ẹni tó ń bá ṣe ó ti tẹ́ o. Ìròyìn tá à ń gbọ́ lábẹ́lẹ̀ Wike ti tẹ́ pátápátá, pàápàá jùlọ tó tún tàbùkù APC. Wọ́n ló ti tẹ́, kò dùn bẹ́ẹ̀. Lọ́rọ̀ kan Améwulè gan wọ́n ní òròjú ráyè ara rẹ̀ báyìí, wọ́n ní ṣe bí tó bá rójú ráyè ara rẹ̀ lọ́mọ plot downfall onídownfall pé wọ́n plot downfall tiẹ̀ náà lọ́wọ́lọ́wọ́ ó yá ó fèrè gé. Ẹ wo ọ̀rọ̀ Rivers ẹjẹ́ á gbọ́ lẹ́nu. Ó dáa níbà ẹjẹ́ á sáré wo díẹ̀ ńbẹ̀ pẹ̀lú gbogbo ìgbésẹ̀ wọn nílé ìgbìmọ̀ aṣòfin torí àwọn èèyàn rò wípé bóyá wọ́n ní padà jókòó lórí ọ̀rọ̀ yìí ni, ṣùgbọ́n báyìí wọ́n ti jókòó lórí ọ̀rọ̀ wọ́n ti bẹ̀rẹ̀ impeachment process. Ẹ tún wá mọ̀ nǹkan kan tó ṣẹlẹ̀ aṣòfin lánàá mo ní àwọn méjì tán jáde bí ọlọ́pàá UK tó sọ pé àwọn ò fọwọ́ sí impeachment Fubara mọ́. Omi ti padà tẹ̀yìn bọ̀gbìn lẹ́nu o. Mẹ́rẹ̀ẹ̀rin wọ́n ti pé mẹ́rin báyìí tán padà tán ní àwọn ò lọ́wọ́ sí impeachment Fubara. Ẹ jẹ́ mọ̀ pé wọ́n tún ti reverse, wọ́n náà tún ti lọ́wọ́ sí báyìí. Àní drama comedy skit náà ń ṣe fún wa, àwọn tó ń kọ skit fún wa àti ìmọ̀ o. Ẹ jẹ́ àwo díẹ̀ ń bẹ̀ ká wo fọ́nrán àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán ní àwọn tún ti fọwọ́ sí impeachment Fubara padà. Àwọn wo ló ń tì wọ́n ní Rivers State? Àti rí nǹkan kan o, a fi wọn pa wẹ̀dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀. Should proceed to the next level of investigation, and by virtue of Section 188, subsection 5, I will ensure that the resolution of this House is immediately communicated to the Chief Judge of the State. Glad to be happy. Díẹ̀ nínú ẹlẹ́tìwò yẹn àní lè wò tán torí ìránsìkù ẹ mọ̀ wọ̀rí a fi wọn pa wẹ̀dẹ̀ mo ti sọ fún yín, ṣùgbọ́n gẹ́gẹ́ bá tún ṣe wá gbọ́ ká tó lọ sọ́dọ̀ àwọn mẹ́rin yìí wọ́n ní ọ̀gbẹ́ni tó jẹ́ speaker wọn ní House of Assembly ní Rivers wọ́n láwọn kan náà ó kófìrí pé àwọn kan nínú àwọn ọmọ ẹgbẹ́ asòfin bẹ̀ pé wọ́n fẹ́ gbé impeachment notice tó náà jáde. Mo ló dá bẹ́ẹ̀ kí ni fi ń ṣèyàn bẹ́ẹ̀ bá ti mọ kò tó gbẹ́ fọ́mùlà kejì ó ń gbẹ́ tiẹ̀ náà lẹ́nu òun sáré ó ń lé fùrù tètè ó ń síwájú láti gbé impeachment Fubara kò mọ̀ pé wọ́n ti ń plant òun náà. Their strategy is to intimidate us into withdrawing the process for the third time while they continue their infractions on the constitution and the law. They are insisting that others will come and we will not perform the oversight function like other states' legislation in the federation. This is very bad for our democracy. On this note, we are proceeding with the impeachment process. We thank Mr. President for his fatherly effort so far that the governor and the deputy governor have both disregarded. Gentlemen of the press, ladies and gentlemen, I am Emilia Lucky Amade. I represent the good people of Obiakpo State Constituency 2. What Honorable Abala Lerefe just said now is that we have resolved to proceed with the impeachment process. We had earlier taken a position to consider a political solution, but the governor and deputy governor are ignoring us. And regarding the House of to the ground, they are insisting on the Constitution and that nothing will happen. There are strong indications that they are adamant to continue with illegal actions in the state, and they are boasting that we do not matter and cannot perform oversight functions or even be ever allowed to pass an appropriation bill. They are telling us that directives of their why they continue
possibilities, and we consider these threats and their intentions a slap to the Supreme Court that gave judgment warning to governor and deputy governor. We must defend the institution of the legislature. Rivers State House of Assembly, dated 16th January 2026. Gentlemen of the press, ladies and gentlemen, we members of the 10th Assembly agreed to jointly address press to of reaching out to our constituents and indeed the good people of Rivers State on the current process against the governor of Rivers State, similarly Fubara GSSRS, and the deputy governor Professor Ngozi Mma-Odu. Some leaders and well-meaning Nigerians have called on us to once again halt the impeachment process against the governor and the deputy governor. This morning, the 16th day of January 2026, we concluded that there is indeed the need to proceed. This is a decision of all of us, including members who had the opportunity to address the media a few days ago and those who had already decided not to proceed but changed their position. In the face of our decision to proceed is informed by the following. 1. The governor and the deputy governor don't have any intention to stop disobeying the Constitution of the Federal Republic of Nigeria 1999 as altered. This that impeachment proceedings with top affairs of the state, and we have noticed that the governor and the deputy governor have mastered the art of manipulating leaders and public opinion against rather than retrace their steps, assure the House and indeed Nigerians that infractions on the Constitution and laws of Rivers State will be altered in the best interest of the state. 2. The governor and deputy governor are acting as if Rivers State House of Assembly does not exist. They are unperturbed about the allegations and are still boasting through their media attack dogs that members will simply be called to stop and that members cannot enforce the Constitution. This is indeed a real problem for our democracy, as it looks like the Rivers State governor and the deputy governor are above the Constitution and will continue to do whatever they like, and the arm of government that is empowered to check their excesses will always be ordered not to work, keep quiet, and be humiliated. 3. While members were positively considering calls from stakeholders, the governor and the deputy governor were busy using paid media platforms to attack us in the media, misinforming the masses as well as making plans to use state institutions like EFCC to intimidate us. They have refused to respond to any of the allegations or particulars of gross misconduct, but have so much time to go to the church and use innuendos of backing dogs to spite us, and are still insisting that they would not respect the legislature or work with members of the Rivers State House of Assembly, 10th Assembly precisely. 4. Many stakeholders who are calling on us are not willing to call on the governor and the deputy to do the right thing. The governor and the deputy governor are the aggressors, serial offenders of our Constitution and our democracy. The short path to sustainable peace and progress of our state is the rule of law, separation of powers, and respect for the Constitution, and not to blackmail or intimidate anybody or group. 5. In a bid to gain or win sympathy for the governor or deputy governor, many who do not mean well for Rivers State or democracy simply reduce everything to disagreement between our political leader and the governor. The real problem is that the governor and his deputy are at war with the ground norm, the Constitution, just to achieve their political goals. We urge the good people of Rivers State to read the notice of allegations against the governor and the deputy governor. We are convinced that they would understand better situation and the context of our own position. 6. Previous attempts at resolving the quagmire politically failed because the governor does not abide by any agreement and cannot be trusted. It is obvious that the only solution now is to apply the solution prescribed by the 1999 Constitution as altered, which is the impeachment of the incorrigible governor and the deputy governor. We therefore strongly appeal to all leaders at all levels and the good people of Rivers State to carefully consider the problem at hand and understand that the impeachment process is the best way to go at this point. We are using this medium to call on Mr. Speaker to allow the constitutional process to proceed unhindered. Finally, we thank our dear President, His Excellency Bola Ahmed Tinubu, GCFRS. Ó dánú Abala Sanawole, Abala pàkà ẹja wá filé ìkàfikàdé rẹ̀ lẹ́bi tá a ti ń gbọ́ tán sọ wípé wọ́n fẹ̀sùn kan EFCC co-defendant nínú kéèsì Emefiele. Ó ní EFCC fipá mú òun ni tóun fi sọ ohun tó ń sọ. A defense witness Nnamdi Ofia lọ́jọ́ Thursday lánàá wọ́n lóun ló sọ fún Special Offences Court in Ikeja that officials of the EFCC attempted to coerce his client Henry Omoile into implicating former Central Bank Governor Godwin Emefiele wípé wọ́n sọ̀rọ̀ sí lẹ́nu wípé báyìí ni ó sọ kó bá Emefiele agbẹjọ́rò rẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. Ofia, who represents Omoile, the second defendant in the ongoing $4.5 billion and 2.8 million naira fraud trial of Emefiele, made the allegation while testifying in the trial within a trial order by Justice Rahman Ushodi to determine whether Omoile's statement to EFCC was given voluntarily.
wọ́n ló fẹ̀sùn kan EFCC investigators wípé they offered inducements including the promise of bail and possible non-prosecution if Omoile agreed to provide incriminating evidence against Emefiele. Wọ́n fagídí mú wọ́n ní tó bá lè provide evidence tó lè incriminate ẹ̀ tí ò bá sí yóò ní òsì. Ṣùgbọ́n nígbà kan tí wọ́n fẹ̀sùn kàn wọ́n pé wọ́n sọ pé tó bá lè provide àwọn òfilẹ̀ bó lẹ́sìn filẹ̀ tó náà tọwọ́ tiẹ̀ náà ò bá mọ́ ń kọ́. Wọ́n mọ̀ bóyá wọ́n ṣe mọ́ dọ́gbọ́n investigate nìyẹn o. Emefiele àwọn ọmọ ilé are facing charges relating to accepting gratification, receiving gift through agents, corruption and fraudulent receipt of property. The EFCC also accused them of conferring corrupt advantages on associates, contrary to the Corrupt Practice Act 2000. Both men have pleaded not guilty. When ìdí tí arákùnrin ṣe raise alarm lélẹ̀ pé on several occasions questions were put to second defendant and he answered, but he was not allowed to write them down because the answer did not conform to what the interrogators wanted him to say. I object to this many times, Ofia said. He recanted that after the session of February 26, 2024, officers informed him they would continue to detain Omoile. Ó nítorí ẹ̀ ló ń ṣe wá. So only I reported the incident to the team leader who asked me to remain in the waiting area. He added, later I was told that he had refused to cooperate with them and that they were not going to release him. That was when I applied for bail from EFCC Zona Head. He disclosed that EFCC detained Omoile for 21 days, prompting him to file a fundamental rights enforcement suit at the Federal High Court, Lagos. According to Ofia Justice, Muslim Hamza granted bail but ordered that Omoile be remanded at the Ikoyi Correctional Center pending the perfection of the conditions of the bail. He also admitted that he participated in the statement-taking process and understood that anything written could be used against his client in court. Lọ́rọ̀ kan, ó ní wọ́n fẹ́ kó wá sí client òun, oníbàárà òun láti sọ tí ó mọ̀ nípa rẹ̀ ní ẹ̀yin lẹ́mọ̀ ẹ sáà ti fáwa ní justice. Ní rí jù báyìí lọ́nà abala àfipáka ní pápápá ẹjẹ́ ń pe àyà wọlé tí ní mọ́ lè introduction fún ọmọ ó lẹ́ẹ̀mọ́ ń bí ẹni mo wó mo ló dáa. Àyà, come and take us into the next section of the program for tonight. Abala comment section. Mo máa dẹ̀ tún kí wa káàbọ̀ sínú abala comment section abala ẹ̀yin olólùfẹ́ wa àtọmọ́táyọ̀ akínúsì wọ́n ní òbí kí ni problem ọba Ọ̀wádé wọ́n jẹ ìkúrú kó tán láwo Ọ̀wádé tún gbọ́n owó ẹ̀ sáwo òbí ẹ sọ fún Ọ̀wádé kó padà sí Canada ṣé kò sí nǹkan bẹ́ẹ̀ ó lè dọ̀bálẹ̀ fún Sultan. Èmi ò rí tán ti dọ̀bálẹ̀ fún Sultan ni wọ́n mọ̀ bẹ́ǹdì ni wọ́n tẹ̀ kò sí nǹkan tó fẹ́ lọ mú Canada wọ́n ti dé sí yín lọ́rùn. Atiku Siranu one wọ́n ní òbí ibà yànnànà ibà kàsíwájú ibà tán mọ́nà ibà gbìndíngbìndín mi ò wọ́n tẹ́ ti rí gbìndíngbìndín o ibà jíjì báyùn jíjì èèyàn gbọ́dọ̀ sọ̀rọ̀ kan létí yín báyìí mo rógo lọ́wọ́ yín jíjì báyùn sẹ́mi mo sọ bẹ́ẹ̀ mú kí gbogbo wa nínú ilé aláyọ̀ yìí ọ̀rọ̀ wish to be chairman of Ọba in Ọ̀yọ́ state ti bẹ́yìn yọ wọ́n ti jọ wá dé sáàrin ó wá jáàrin àwọn olóṣèlú ẹ ń bá mọ̀ wọ́n kàn kìlọ̀ fún wọn dáadáa o gbogbo eléyìí tán sẹ́yìn àwọn ìṣe gàràgàrà láàrin àwọn olóṣèlú o ẹ jẹ́ wá dé ọ̀dọ̀ at comfort Ojo mọ́ mi ní I appreciate the decision taken by Governor Makinde on the chairman of the Kings in his state. Well done Ogbeni Bobby àti àyà. God bless you abundantly. Amen. God bless you too. Báàmì Taofik Abbas wọ́n ní alhamdulilayi rabbil alamin maliki yamade yakana abudu wa yakana sa'imi dina surantali mustaqim. Ibi tí mo ti mọ ha yín náà ni wọ́n ti mọ kàn lè yí. Bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Tóyìn Ọládọ̀tun wọ́n ní ẹ kú ètò Ọ̀gbẹ́ni Bobby ọlọ́run ní wọ́n ń tò Ọ̀gbẹ́ni Bobby tí Olúwa máa fún yín ṣe yóò mọ̀ bá wa ṣe ni mọ́ọ̀mí ọkọ̀ ẹlẹ́yà Kúndùsì yín mọ́ọ̀mí ṣẹ̀ṣẹ̀ join wa ni ó yẹ kẹ́ ẹ ti màdúrà wa wá ti kó lẹ́bù kó ló wá wọn fún wa ṣe Olúwa ń bá wa ṣe ni àwa sì kọ́ láǹtù ọlọ́run ni mo dúpẹ́ lọ́wọ́ yín èmi náà gbé Kúndùsì padà fún yín. àti Taofik Abbas wọ́n ní ẹ bá wa bẹ Davido kó ṣe àánú fún ọmọ yìí kó lọ ṣe ohun tí ó fẹ́ fún sọ̀rọ̀ Davido nú ìròyìn lónìí. at Comfort Adélẹ́yẹ wọ́n ní MC adìẹ kọ̀wé òyìnbó kàtí MC Olúọmọ ṣé tipátipá ni wọ́n fi ń sòyìnbó ni má sòyìnbó ló yẹ kí MC Olúọmọ lọ. Why not speak vernacular? Kí ló ń jẹ́ vernacular? Mi ò ní gbà yẹn fún yín o. Vernacular Yorùbá is not vernacular o. Òyìnbó gangan ni vernacular.
Yorùbá is originality. Ẹ bá ti sọ wípé why not speak Yorùbá? Vernacular ni èbó. Ẹ jẹ́ á pọ́n èdè wa lé o. Ṣùgbọ́n èmi ò mọ tó náà lọ kọjá ààyè rẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni àti màámi wọ́n ní ibà ẹlẹ́à lọ́bí Gumi is hiding under the fake guise that caliphate is powerful than the state. Malami owns hard power. I see Gumi too disgraced tomorrow. Bẹ́ẹ̀ náà ni àtàbíọ́dún sínáwó wọn ní Ọ̀gbẹ́ni Bobby $9 million ta ni wọ́n fún lamẹ́ríkà, àkáǹtì wo ni wọ́n san sí ti President Trump bá gbọ́, gbogbo wọn ni wọ́n máa tì mọ́lé. Ṣé kìí ṣe ẹni tó gbé wèrè wá sílùú Nàìjíríà? Àwọn náà ni kí wọ́n kó wọn padà. Bá mi Mórí Adéyẹmọ wọn ní OB ibà lọ́bì. Bẹ́yìn náà ṣe lọ́bì wa nù lọ́jọ́ sí tẹ́ni àmọ́ ṣe ń chapter by chapter, ṣùgbọ́n ẹ̀ sanwó lọ́bì fẹ́mi o. Àtàbíọ́dún sí náà wọ́n ní Yorùbá ẹ ronú ẹ má ròkà. Wọ́n ti Sunday Igboho sẹ́yìn odi. Àwọn kan ní kí wọ́n tú àwọn apànìyàn sí àwọn. Olúwa ṣe ìdájọ́, àjànàkú kò lè mẹ́fọ́n o. Olúwa ní ọba ẹ̀san. Ẹ kú ètò. Wow. Ṣé báwọn ọba tó yẹ ó gbèjà wa náà rèé lórí ọ̀rọ̀ Sunday Igboho tá à ń rí bẹ́bẹ̀ tá à ń lóṣù tá à ń kúnlẹ̀. Wọ́n sọ̀rọ̀ kankan lórí Sunday Igboho mọ́. Ẹ wá wo àwọn tilẹ̀ Haúsá bó ṣe ń tú àwọn kírímínà wọn lẹ̀. Ọmọ wọn sì rí ọmọ gidi tí ì ṣe kírímínà. Wọ́n jàjà tútù lẹ̀. Mọ́ọ̀mí Dorcas Zodolúwa tún mi ṣe wọ́n ní ó ti dójú ẹ̀ báyìí o. Gbogbo Nàìjíríà ti ń sọ fúnra wọn pé a kì í ṣe ẹyọ kan mọ́. Everybody tí wọ́n ti ń sọ láàrin àwọn elite gan. Ìkan ogun tí Trump fi ránṣẹ́ ni wọ́n máa fún terrorist tó bá yá from Providence, Rhode Island. Ẹ rí pé bàbá yẹn náà sọ bẹ́ẹ̀ lánàá. Mọ́ọ̀mí Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ìgbìyànjú nínú ìdílé aláyọ̀ yìí o. Mọ́ọ̀mí ẹ ṣeun, Ọlọ́run dé ìgbìyànjú wa ládé o. Wọ́n ní àdáwọ́lé yín yóò máa yọrí sí rere. Àmì kí n kó pọ̀ àdáwọ́lé wa yóò máa yọrí sí rere. Oòduà nation no going back. Ire o, ẹ̀kẹ́ àyà o. Mama Sheba Minnesota USA wọ́n tẹ lọ́ọ̀sìá àti nǹkan ìpanu ẹnìkan ìdájẹ́ kílẹ̀ fẹ́. Èmi náà ṣàdúrà fún un ṣùgbọ́n gbogbo wa láàjọ pín ire ibẹ̀. Ẹ jẹ́ àwa dọ́dọ̀ Mọ́ọ̀mí Títílayọ̀ Bánjí ìyáálé gbogbogbò. Wọ́n ní ọ̀nì bí mi àdúrà yín àgbà. Ọlọ́run yóò máa gbé inú yín àmín, yóò darapọ̀ mọ́ ẹnu yín àmín o. Àti ọ̀rọ̀ tí ó ń jáde lẹ́nu yín ò ní sísọ, ayé kò ní kó ohun yín. Àmín lórúkọ Jésù. Mọ́ náà ni Comfort Adélẹ́yẹ wọ́n ní for God's sake with all the people dying in their custody and all the suffering meted on the people captured and some heartless people still granting amnesty to them. At KU's Kenny wọ́n ní they will face Egypt for the 3rd position. Okay, àwọn AFCON football náà sọ fún wa yẹn. Egypt ní Nàìjíríà máa bá gbá. Egypt náà ìṣẹ̀mẹ̀ rírọ̀ o. Títílayọ̀ Bánjí wọ́n ní ọ̀ní bí èmi nìkan ni mo fẹ́ máa wà lọ́dọ̀ yín ní gbogbo winter o. Okay, for winter bí òdà àjọ fẹ́ gbá winter game. Ẹ kò gbọ́dọ̀ pé ẹnikẹ́ni kódà a ó jọ máa lọ sí ibi iṣẹ́ ni o. Ibo ni ká wá fi ẹ̀mí ọ̀gá tó ń ibo ni ká fẹ́ ẹ̀mí ọ̀gá sí? Ó dáa o, sáà ní ìsinmi lè ṣe. Bẹ́ẹ̀ náà ni at this doors Adobe wọ́n ní dear Bobby, congratulations, you are the Olúwo of Yorùbá language. Èdè kìtún nìyẹn. Àbóyè kìtún nìyẹn of Yorùbá language. Olúwo of Yorùbá language. Ẹ ṣé, mo appreciate yín. Bẹ́ẹ̀ náà ni at Adesola Ìbíkúnlé wọ́n ní àmì sí gbogbo àdúrà yín Ọ̀gbẹ́ni Bobby. Àní fi yín ṣàwátì gbogbo àwọn ẹbí yín ní ìdílé aláyọ̀ ìyá mi ò ń ní fẹ́nìkọ̀kan yín náà ṣàwátì wọ́n tẹ lọ́ọ̀ sí a. Mo rí àgbàdo òjọ́ kùkùmbà wọ́n fi wáìnì lé wáìnì 6 ẹ̀mú ní 5 bẹ́ẹ̀ ẹlẹ́yà ló nìkan. Àyà ìwo lójú tó wáyé tó ń yí lágbárí lórí pé wọn ò dákọ̀ rẹ̀. Àtfáṣà Garba mọ́ ìmúdọ́dọ̀ ń jàre wọ́n ní lọ́bì Bobby ibaka síwájú àmọ́ àtún láìkí rhymes lọ́bì Bobby ibaka síwájú Ọlọ́run àtúbọ̀ bùkún ẹ̀yìn àtàyà mi ọpọlọ yín kò ní ìjọba àti gbogbo àwa tí a wà nínú ìdílé aláyọ̀ yìí wọ́n tẹ lọ́ọ̀sì gbogbo wa. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Bridget Ògúntọ̀nà wọ́n ní lọ́bì o ẹlẹ́yà tún sí owó lọ́bì o bí abẹ́ẹ̀rí àbòsí o ẹlẹ́yà kí ni ẹ fún òbí ìjẹ o kò tí ì yé mi o Mọ́ọ̀mí ẹ sábà mú kíwì mọ́ gbádùn kíwì tẹ́ mọ́ fún mi. Mọ́ọ̀mí Elizabeth Oyeniya Mọ́ọ̀mí Lújẹ̀sà wọ́n ní America know how much they are getting from Nigeria.
bẹ́ẹ̀ náà ni àtìtárí Àjàyí bá mi ní Ọ̀gbẹ́ni Bobby bí Olúbàdàn báwo ní káàkiri sẹ́gbẹ́ bá bẹ ẹnikẹ́ni o ọ̀rọ̀ àwọn àgbà ni o. You can now see how the state settles the matter. ẹlẹ́àmì ọ̀wọ̀n ẹ̀mí ọ̀gá wọn ní lọ́bì ọkọ̀ tèmi nìkan ó yá ẹ ṣílẹ̀kùn yàrá fún mi kí wọ́n á lọ́bì kí ẹ̀yin màámi ìyáálé mi lọ lọ́bì níta. God bless you all, I love you. Wọ́n á sọ̀rọ̀ tán wọ́n á sẹ̀wá mọ́ ní God bless you all, I love you. Wọ́n fi lọ́bì gbogbo wa ni. àìtí ń lọ́bì mi ti pẹ́ o. Bẹ́ẹ̀ náà ni Báàmì Adésínà Ọládéìndé wọ́n ní obì àyá ò ní tẹ́ ò ní tí ó máa mọ̀ ọ́ ṣe àmì ọ̀rọ̀ sísọ kò ní tán lẹ́nu rẹ lẹ́nu ọgbọ́n ìmọ̀ àti òye ẹ kò ní í dòbu o àmì o Báàmì ẹ ṣé o please turn over. Báàmì mọ́ ṣàdúrà fún mi gan àtẹ̀yìn mọ́ mi náà Kẹ́hìndé Òṣèní Sàlímọ̀ ọmọ Ìwó lódò ọba ọmọ Àtẹnigbọlá Ìwó nílẹ̀kùn kò ní kọ́kọ́rọ́ ẹ̀rú wẹ́wẹ́ náà fi í sọ́lé ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ Ìwó original rèé o. Wọ́n ní ká mọ̀ jíṣẹ́ fáwọn afọbajẹ yẹn wípé kí wọ́n má gbá bọ̀dé fún àwọn ará Ìjẹ̀bú o. Báàmì Adésínà wọ́n ní ọ̀rọ̀ ọgbọ́n ló sọ lórí ikú omijé pé bí ènìyàn sí ara rẹ̀ jiná tí àwọn atúnisè bá ṣe ènìyàn náà wọ́n á sì jóná ni ò bẹ́ẹ̀ ni o. Àwọn atúnisè ọlọ́mọdé àpàdé wọn bolo ti ṣe ara rẹ̀ jiná. Wọ́n tún yàn sí báyìí tó yẹ pé yóò sì jóná ráúráú àní kó sọ́wọ́. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àtẹ̀wájú ẹjẹ́ àdọ́dọ̀ Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá màmá dọ́là nìyẹn fúnra wọn. Ó ní ó bí gbogbo wa lájẹ́ jose ikú o àwáyé máàkù kan ò sí. Àdúrà mi ni pé ká má bá ọjọ́ ọlọ́jọ́ lọ kí Ọlọ́run gba ọmọbìnrin yìí kó gbà sí afẹ́fẹ́ rere kó sì dáwọ́ ibi dúró. Love from mama dọ́là mo rí cake mo rí wine mo rí flower mo rí blackberries mo rí love Màámi yóò dá fún yín mama dọ́là ẹ bá fi dọ́là lè. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Stella Ògúnbàjò wọ́n ní cheese mo ṣeun lóòṣà. Wọ́n ní ọkọ wa ẹ̀yin ni mo lọ́bì èmi náà lẹ gbọ́dọ̀ lọ́bì n ò gbọ́dọ̀ rí yín kẹ́ lọ́bì anybody. Mo ya fọ́tò ayọ̀ bàbá wa Akínyẹmí ti ṣẹ́jú sí wa tẹ́lẹ̀ ẹ tún ní kí n lọ lọ́bì mọ́ wọn ya fọ́tò èmi kò lè fi ọkọ mi sílẹ̀ o ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ èmi náà wọ́n fi tìyìn síwájú mo rò pé ẹ̀rì lọ́bì bàbá mi Akínyẹmí Àfikàyọ̀ Victor wọ́n ní ibà lọ́bì let's go on lobby for Yorùbá nation bẹ́ẹ̀ ni can we lobby for 7 lines in the comments 7 lines kílẹ̀ ń lobby abẹ́rẹ́ ti lobby for 7 lines ẹ lè kọ́lẹ̀ méjì ẹ lè kọ́lẹ̀ mẹ́ta mo rí àwọn kọ́mẹ̀ntì kan wọ́n ṣe regede mo ń wò wọ́n lọ́ọ̀kan báyìí ni 6 lines 7 lines 6 lines 7 lines mo yá ata kété. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Stella Òdèlè wọn ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ o ó ń ṣẹlẹ̀ ní UK náà o cash for question ni wọ́n máa ń pè ṣùgbọ́n tí awo bá ti lu wọn á ní KMP yẹn step down ẹ kú iṣẹ́ o wọ́n tẹ lọ́ọ̀ sí o kíní yẹn ò wà legal lọ títí wọ́n kàn ló wà legal ni so wọ́n ń pè ní cash for question. Owó lọ́bì at evangelist Dorcas Jádesọ́lá mo ti mọ̀ pé ìbátan mọ́nà lẹ́ẹ̀kọ́ pè mí. Ọkọ ẹlẹ́hà sóò ní fi kí ìdá ìjà sílẹ̀ láàrin ẹlẹ́hà àtàwọn ìyáálé wọ́n ṣe parí ìjà. Ẹlẹ́hà nìkan ló sùn tì kí ọmọ lè jọ bẹ́ẹ̀ ni ìyá mi náà fọwọ́ sí i tí ọmọ ò bá jọ ìbátan wọn náà ó gbọ́dọ̀ ní tanmọ́nà lórí ó gbọ́dọ̀ ní kùsà. Mọ́ọ̀mí evangelist a máa gbé ọmọ lọ sí Ìwó wọn tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu láti Houston Texas. Mọ́ọ̀mí evangelist Olúbùnmi náà àdúrò wọn ẹ̀kọ̀ọ̀kan làmọ́ rí hàn. Mọ́ọ̀mí mo dúpẹ́ Táíwò àwàráàyè ibà àwàráàyè ni wọ́n ní bọ́bí mi ọ̀hún ẹ̀yin náà wọ́n sí mi ẹ̀ gbọ̀pọ̀ lọ́wọ́ mi ẹ kú iṣẹ́ àtàárọ̀ Olúwa máa yin a máa fún yín ṣe láṣẹ Ìdùmarè àmín kó mọ̀ bá wa ṣe ni Mọ́ọ̀mí àwa tún ráàyè wá ti jẹ́ nǹkan tó dáa ni a mọ̀ ráàyè Olúwa fi àyè gba gbogbo wa láṣẹ Ìdùmarè Olúwa máa pẹ̀lú yín lórúkọ Jésù àmín o. Báàmí Samuel Olúwaṣẹ́gun Oòduà nation no going back together we move. Atamed Akínlábí wọ́n ní mo kí yín o Bobby báàmí èmi náà kí yín. Aláàfin Ọ̀yọ́ kò mọ nǹkan tí wọ́n ń pè ní òṣèlú tí kò bá ṣọ́ra wọ́n máa gbọ́n yọ ẹni tá a fẹ́ sùn jẹ tó ń fi epo rárá ọ̀rọ̀ tí akọ́rápá bá sọ òde ọ̀run ló ti wá. Ó dá ẹjá wáyà lọ́dọ̀ girama àwọn ìbejì láti UK mo ti miss yín o mọ́mì
Adésọlá Olútóyìn Sunday wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àti ambassador àyà ikú iṣẹ́ ìlú o ẹ bá wa kìlọ̀ fún ẹlẹ́hà kí wọ́n má yàjú sí princess àwọn náà gbọ́dọ̀ mọ bó ṣe ń rí láti gba ìyàwó Oòduà nation no going back ire o grandma àwọn ìbejì láti UK wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọ̀nà wọn jìnnà síra àwọn UK ní princess wa Indianapolis lẹ́lẹ́hà wa wọ́n lè rìn pàdé mọ́ọ̀mí Mùsùlùmọ́lá Olíwo tèmi nìkan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹ kalẹ̀ o gbogbo ilé aláyọ̀ yìí Ṣèyí Mákindé ti sọ̀rọ̀ lórí alága jíjẹ yẹn ọba wọ̀nyí ẹ̀ ò lè ṣe jẹ́jẹ́ ìbùkún ni fún bàbá Akíntóyè ìbùkún ni fún Ìgbòho ṣá ìbùkún ni fún ẹ Bobby mi àmì ìbùkún ni fẹ́yìn náà mọ́ mi àti gbogbo ọmọ tó tara yín jáde mo rí pineapple tẹ́ fi ránṣẹ́ sí mi mọ́ mi grandma àwọn ìbejì mo tún ti padà dọ̀dọ̀ yín wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ má joyè àdánìkan jẹ́ o ẹ bá àyà náà wá ìyàwó nínú òtútù yìí o màmá dọ́là níyàwó wọn màmá dọ́là níyàwó àyà ẹ bá Davido sọ̀rọ̀ kó lọ ṣe DNA ọmọ yìí ṣé kò bá màmá ọmọ náà lájọṣepọ̀ ní grandma àwọn ìbejì láti UK wọ́n tẹ nǹkan panu sí ó lè mọ́ bá lájọṣepọ̀ o àwọn obìnrin wọ́n bá sì lájọṣepọ̀ náà ó lè jẹ́ one night stand ṣùgbọ́n update wà lórí ọ̀rọ̀ Davido bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́lá mo ṣe dárúkọ yín ìyàwó àyàrí wọ́n ní Obi èwo ló wá sí ìmúṣẹ nínú àwọn nǹkan tó sọ ẹ gbàgbé àsọtẹ́lẹ̀ àwọn wòlíì wọn yẹn jàre I believe in personal encounter with God there are so many fake prophets outside there let everybody take care the end is near. wọ́n tẹ lọ́ọ̀bù sí àlékóyàn àyè àwọn wòlíì kéré èèyàn ni ó mọ wòlíì rẹ̀ wòlíì dáadáa wà bá ṣe ń pariwo wọn tó iná. mọ́ọ̀mí Yẹmí gè wọ́n bú sẹ́rin ayọ̀ wọ́n ní lọ́bì ọ̀gá mọ́ọ̀mí. mọ́ọ̀mí Esther Sosanya wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ o ọlọ́run kú iṣẹ́ rẹ̀ ọlọ́run á máa bá yín ṣe àmì o ọ̀rọ̀ bọ́ọ̀lù Nàìjíríà àwọn ọmọ mi àti àwa tí a wà ní London wọ́n ní àwọn rẹfúrí wọ̀nyẹn ni wọ́n jẹ́ kí a ṣe ìdànù bọ́ọ̀lù yẹn ẹ ṣe mọ́ọ̀mí ọ̀yẹ́ yín ó yé mi o ìdànù náà jẹ́ ká lù sí bọ́ọ̀ yẹn géèmù yẹn bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Ajékẹ́mi Balógun wọ́n ní àwọn wòlé àríran ìsọnù chasing clouds may God forgive all of us Chief Ìyámọ̀kun Adépọ̀jù Ọ̀pẹ́yẹmí wọ́n ní Mr. Bobby aláyọ̀ ẹ̀kú ìyànjú o ọkùnrin tí ó ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ rẹ̀ àkọ́ iṣẹ́ ló ń ṣe o kò ní rẹ̀ yín lórúkọ Jésù àmì o wọ́n tẹ̀ lọ́sẹ̀ àti nǹkan ìpanu kò ní rẹ̀ yín náà pírí tó lógún ń jí lẹ́ẹ̀mọ̀ jí mo ti ń retí yín o ibà Tóyin Nọ́rì ibà lọ́bí abẹ́rẹ́ mọ́ọ̀mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní Obi ẹ̀kú ìyànjú o n kò mọ nǹkan tó dé tí mi ò kì í rí yín mọ́ láti wò ó máa ń gbà mí ní àkókò tó pọ̀ kí n tó rí ìkànnì yìí not encouraging to search and search before getting through YouTube ni o àmọ́ tó tún gbé yọ mo tì á gbé yọ ní 2026 ọgbọ́n kí la fẹ́ dá sí báyìí sì ní WhatsApp mi lọ́wọ́ bóyá kí n fi nọ́mbà mi sí mọ́ update ẹ̀ sórí status mi mo sì mọ́ send ẹ̀ sáwọn èèyàn tí orúkọ wọn wà lára àwọn kinní ó láṣẹ àwọn ṣe báyìí náà àbí kẹ́ ẹ tún lọ tún kinní tẹ̀ lórí YouTube ẹ lọ tún notification button kinní tó dàbí aago tọmọ lù church yẹn kékeré báyìí ẹ tún lọ activate ẹ̀ káwò bóyá yóò ṣiṣẹ́ bọ́n ṣe ń ṣe nìyẹn o. bẹ́ẹ̀ náà ni mọ́ọ̀mí Michael Junior wọn lẹ́mi ní Tóyìn Michael also known as Hallelujah láti Sùúrùlérè ìbàdàn mábìwọ̀n ìmìlẹ̀ ń ké sí nǹkan tó bá wu Trump ní kó gbà kò kàn wá kí wọ́n sá ti gbé àwọn apànìyàn kí wọ́n lọ pa wọ́n dànù iṣẹ́ l'Amẹ́ríkà ṣe o èmi náà sọ bẹ́ẹ̀ mọ́ mi o kan sá ti pa gbogbo àwọn ará bí àwọn apànìyàn yẹn bẹ́ẹ̀ náà ni at Oyeniyi Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ olúwa Yorùbá Nation a must capital letter náà kó yé mi John Oyeyemi from Eastern Texas wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mọ́ọ̀mí Tóyin Nọ́rì wọ́n ní trọ́fì kọ́ Guinness ní wòlíì tibẹ̀ tán ìsìgájù mo tún gbé dé ìsìgájù dúdùn lódùn là ń bá ọ̀rẹ́ jẹ̀kọ́ ìsìgájù. Jesus is Lord ẹ kú ọjọ́ mẹ́wàá o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby God bless you sir amen and you too please we need you to assist over Owade Estate at Apata in Ibadan Oyo State
to grade the road and do the needful for the masses that lives in that area. Too much criminals. Ẹjọ́ Oníbàdàn Owódé ni o kì í sọ Wádé o, mo láìkí ọba Wádé mo tún lọ ń fi orúkọ estate pé wọn. Ó dá wọ́n ní Owódé estate Àtàpátá Ọ̀yọ́ state ẹjọ́ ẹ ṣàánú wọn lé eruku lálá ẹ fẹ́ káwọn èèyàn mọ́ mí eruku sí mú só sì yẹ kí títí eléruku sí wà Nàìjíríà ṣá só yẹ kó rí bẹ́ẹ̀ ẹlẹ́yà mi bó ní ó ní ọ̀rọ̀ àwọn olùṣọ́ àgùntàn ìwàásù abáyé o ṣe bí ó yẹ kí wọ́n máa sọ solution sí ìran tí wọ́n bá rí ọkọ mi ẹ ṣeun gbogbo ìgbàjàre that is why I love you ẹlẹ́yà mo ti wọ one chance last bẹ́ẹ̀ náà ni mọ́mí Ajékẹ́mi Balógun wọ́n ní Uncle Bobby is our military officers deployed to Benin Republic back home. We have not heard about them since. Ṣéèfì Amókun bóyá ti padà àwọn ọmọ àwọ̀ adìẹ. Mọ́mí Dorcas Jalo wọ́n ní ẹ̀ka alẹ́ brọ́dà mi Ọ̀gbẹ́ni Bobby àyà wa àti gbogbo ẹbí aláyọ̀ wọn tẹ love sí a. Bá mi orí ọlá Rees wọ́n ní OB àtàyà ẹ̀yìn nu Ọlọ́run nìyẹn kí ló dé lórí ọ̀rọ̀ MC presidential wẹ̀ẹ́dẹ́ speech yẹn o àbí o náà ń practice ilẹ̀. Wọ́n ní óyá don't collect offering is an awareness everybody na mugun dey play orí ọlá Rees from Dallas, Texas. Ká máa wo àwọn pásítọ̀ mi náà táwọn náà jáde tá máa lọ́lọ́run sọ fún wọn pé káwọn mọ́ gba offering lọ́dún yìí. Mọ́mí Dorcas Jalo wọ́n ní ìbàlẹ̀ jẹ́lì rìpọ̀tẹ́lì à ń gbádùn yín o wọ́n tẹ lọ́ọ̀sì èmi náà ń gbádùn yín bí òyìnbó ṣe ń gbádùn sìgá rẹ̀ ẹ bá ń kí dádì mi. At Victory in Jesus Adetiba ó pẹ́ mo ti rọ́wọ́ yín wọ́n ní don't believe the lobby. It's not Trump that is asking for lobby. He didn't need any money from anyone. Even his salary is giving it to charity organization. We love your shows brother from Texas. Kò lè jẹ́ Trump náà ni ó gbowó lobby ṣùgbọ́n ṣe rí nígbà tí ìṣe pé Trump nìkan ló ń ṣèjọba àwọn amòfin àwọn asòfin yẹn ni wọ́n náà wà ní UK náà àwọn asòfin ni wọ́n ní cash for question náà ń pè ní UK bọ́dọ̀ bá mọ̀ dọ́rọ̀ Trump tí ó ṣe ṣùgbọ́n àwọn kan náà wà tàn yí Trump ká tí wọ́n ń fún lámọ̀ràn irú àwọn èèyàn náà máa ń lobby. At Fọlọ́n sọ́ta nímọ̀lá bàbá mi dáadáa ibi lẹ́wà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Ọlọ́run kò sọ wípé Super Eagles yóò win ní Olúwa ti fẹ́ before Oduduwa nation no going back mo rí nǹkan panu tẹ́ fi ránṣẹ́. Báàmì òkè ńlá Adédọ́t wọ́n ní olùkù mi mo kí Olúbàdàn Ládọjà wípé wọ́n kú oríire ti Chairmanship Council of Obas yìí o ṣé ẹ̀la ojú kan tí Aláàfin arójúkọ ikọ̀ ìgbà lọ́dọ̀ bàbá Ládọjà ni kò jẹ́ kí wọ́n wá rotational ní o ẹ̀sùn kírun. Mọ́mí Ajékẹ́mi náà reply yín ṣùgbọ́n reply wọn ju 5 lines ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ lọ torí ẹ̀ là ṣe lò ó àṣojúṣàjú pẹ̀lú kọ́mẹ́ǹtì. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìbá gbé wọn débẹ̀ ọkọ̀ wa ẹ kò ní jẹ́kọ̀rọ̀ àmì káyìn ayé ìyẹn àmì àti bẹ̀rẹ̀ ayé àtàrin ayé àtòpin ayé àní jẹ́kọ̀rọ̀ gbogbo wa là ní jẹ́ dídùn tọ́sán sọ̀lá mọ̀ adùn mọ́ dùn ni bẹ́ẹ̀ náà ni adùn ni mọ́ gbẹ̀yìn ewúro wọ́n ní àwọn tí kò gbádùn lórí ọ̀rọ̀ bọ́ọ̀lù a kò ní rógun ẹkún nínú ìdílé aláyọ̀yọ̀ àmì Obi love you we love you too màmí ọlọ́mọ. Ẹ jẹ́ á lọ tààràtàrà sọ́dọ̀ olórí ọ̀dọ̀ wa tì mí wọ́n ní ibà Bobby àti ẹ̀yin ẹbí mi lórí ìkànnì wa yìí ẹ kú ètò kí Olúwa bùkún wa mí Ọlọ́run ní tò. Báàmì òkè ńlá Adédọ̀tun olùkù mi wọ́n ní ó yẹ kí bàbá wa Ọ̀wọ̀ Adé ti wá mọ̀ nísinsìnyí wípé ẹni máa gba ẹni lọ́wọ́ ìgbére kò ní jìnnà sí gbó kí Aláàfin mọ̀ wípé rotation láàrin Olúbàdàn Aláàfin àti Ṣọ̀ún ni àwọn ará ìlú ń fẹ́ ẹ̀sìn kírun jàre. Mọ́mí Mary Odunuyi wọ́n ní Obi tèmi nìkan àti àyà mọ́mí Mary Odunuyi tèmi nìkan ibà gbé wa débẹ̀ mú kí gbogbo ìdílé ẹni wa ò tó di olóògbé kí Olúwa tu ẹbí wọn nínú kí ó sì gbé ẹni tó kú sí afẹ́fẹ́ rere ayé ẹ̀kú iṣẹ́ ayé òkè àyà náà fẹ́ kọ́ àyà ẹ̀kú iṣẹ́ Oòduà nation no going back wọ́n tẹ lọ́ọ̀sì à. Bẹ́ẹ̀ náà ni àtinásírò yìí náà wọ́n ní ẹ̀lẹ́ńbẹ̀hún olóòtú Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáyé ẹjọ́ ẹ jẹ́ ká ṣe ìkéde tí àwọn ará ìlú òyìnbó pé ìjọba Amẹ́ríkà kí wọ́n lọ sọ fún ààrẹ Donald Trump kí wọ́n wá mú agbódegbà ìlú Nàìjíríà à ń sọ wọn àti ìsọ̀létí Donald Trump náà ni.
Mọ́mí tó iná rí wọn ní church of nowadays only remember you if you have money. Bó ṣe rí látètè kọ́ bó ṣe wà látètè kọ́ sí oúnjẹ nísìn bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun àmín. Ọlọ́run ṣàánú ọ̀rọ̀ ṣọ́ọ̀ṣì. Báàmí Adétáyọ̀ Adégẹyìn wọ́n ní OB kí wọ́n ṣe DNA fọmọ yẹn kó lè mọ bàbá rẹ̀ lásìkò. Prophet èké pọ̀ àwọn gómìnà pẹ̀lú tí dá oyè ọba rú ìbùkún fún Oòduà from Newark New Jersey. Mo ti rí i pé ẹ ti ṣe correction DNA. Àwọn gómìnà lọ̀gá ọba lọ́wọ́ tá a wà yìí ṣé ẹ ráwọn tó sì ń fojú àná wù kú ọ̀rọ̀ ọba jíjẹ ní ilẹ̀ Yorùbá ẹ bọra ní bọ́ wọn láṣọ yìí àwọn náà fẹ́ kó nínú spirit empire. Gómìnà lọ̀gá even chairman local government lọ̀gá ọba. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájimólú wọn ní Bobby ohun tí kò lè mú ìlọsíwájú wá fún àwọn ọmọ Nàìjíríà tí ó ń bọ̀ lẹ́yìn ni ó ń ṣẹlẹ̀ o. Gbogbo àwọn tí ó ń ṣèjọba àwọn lọ́balọ́ba didn't do the needful. Oríṣiríṣi ìwà alọ́nilọ́wọ́gbà ajínigbé ìfènìyàn rúbọ ẹ̀bí wà lọ́wọ́ ìjọba àti òbí. Báàmí Táyọ̀ Àjàyí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby APC already rejected Wike. They don't want what happened to PDP to happen to them. TP Wike bá máa join ẹgbẹ́ wọn lè ní ó mọ̀ join. At Florence Alade wọ́n ní Abala Sanawole kú iṣẹ́ ọpọlọ Ọlọ́run kú iṣẹ́ gbogbo ìdílé aláyọ̀ káàbọ̀ sí ìpàdé ọmọ ilé. Ohun tí ọmọ Davido béèrè fún tọ̀nà o. Àwọn gómìnà ti sọ ara wọn di ifá tó yan ọba. Àwọn ní ọ̀nà ń gbọ́pọ̀ àṣẹlé wọ́n tẹ love sí a. Báàmí Oríọlá Reese wọ́n ní ó bi àwọn bàbá wa ní ohun tó wà nínú ọlọ́tí ni ọtí máa ń pa á mọ́. Bẹ́ẹ̀ ni àwọn sítórì tí wọ́n ń sọ fún ọba Akeemu ló fi ń hùwà tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kó ní maturity pẹ̀lú ojú tìlà. Ọba tó bá gbẹ́sẹ̀ lé ìyàwó lọ́wọ́ yìí máa tẹ́ ni. Oríọlá Reese from Dallas, Texas. Báàmí Olúyọ̀mí Olúwọlé wọ́n ní Obi what a great loss on Bùnmi Akínàánú. We have lost a gem. May God comfort the family and all the fans. May God give eternal rest. Rotarian Wọlé. Ó dáa ẹ̀lẹ́ ẹ̀wùlẹ́ ẹ káàbọ̀ ẹ kú ẹ̀lẹ́ ẹ̀wùlẹ́ ẹ káàbọ̀ ẹ̀wùlẹ́ o ẹ pẹ̀lẹ́ ẹ káàbọ̀ ẹ pẹ̀lẹ́ ẹ kú ẹ̀lẹ́. Àwọn ìyá wa mọ̀ kíyàn bó o bá pàdé wọn lọ́nà oko lọ́nà àbàǹgbà náà àwa náà ti sábàárì. Mo ní dárúkọ àbà wọn mọ́ tẹ̀lé mọ́ mìíràn àbà ni lọ́wọ́ rí ìta oògùn ní gbogbo oríko ní mọ̀dẹ́kẹ́ mọ́fẹ̀. Àbá abúlá àdìrí ń bẹ̀. Àbá ayékẹ́mi àbá ṣé àbá apọ̀n wà tán pé ní àbá bàtà báyìí. Àbá wọn pọ̀ lọ́wọ́ àmú ti gbàdú kọ wọn. Àwọn àbánú oko mọ́ Oǹdó àbá tó wọnú Oǹdó láti fẹ̀. Ó dáa o ibà àbáyín náà rí o alábà ẹ máa ní abálábà ní bàbá ẹ wá nǹkan jókòó lé ẹbẹ́ náà nìkan ẹ wá nǹkan tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà wíkẹ̀ndì láwa o ẹ lè tọ́ nǹkan sẹ́nu kékeré báyìí náà nìkan ẹ tọ́ sómi ẹ fi lẹ́mọ̀ ẹ gé lẹ́mọ̀ sí. ó dẹ̀ ṣe cocktail náà ni kẹ́ fi ṣe wíkẹ̀ndì cocktail máa ń ta yárayára o ìkan náà wà tán pé ní mocktail mo gbádùn ara mi UK. Ó dá o alákọ̀ọ́kọ́ nù gbogbo ròyìn tá mẹ́nu bàbá yẹn bá yọ bó bá dilẹ̀ bó bá dénú yín ẹ bá pín 5 lines ni o bó bá fi 1 letter tó fi ṣẹ́ 6 lines àti gbalẹ́sà gbójú àwa náà a fẹ́ tó dáadáa bó ṣe máa torílẹ̀-èdè kò gbọ́dọ̀ kọjá 5 lines even kí PTO àwọn ọmọ wa ti máa ń kọ kọ́mẹ́ǹtì lẹ́ẹ̀mejì mẹ́ta tẹ́bàkọ́ please turn over tó bá bọ́ sí 6 lines PTO yín gbọ́dọ̀ bọ̀ sí 5 lines àwọn kan ti ń lọ́bì ìwà báyìí wọ́n ní a sọ di 6 lines ká sọ di 7 lines kò ní ò jẹ́ pé ẹ lè kọ kọ́mẹ̀ntì lẹ́ẹ̀mejì ẹ lè kọ lẹ́ẹ̀mẹ́ta ẹ sì mọ́ bá wa farabalẹ̀ kọ torí à ń gbé òfin tuntun bọ̀ náà báyìí òfin mọ́sòyìnbó à ń gbé òfin no vernacular òyìnbó ní vernacular lọ́dọ̀ wa o Yorùbá ní originality táàmọ̀ yan tẹ́ẹ̀mọ̀ farabalẹ̀ kọ́ dáadáa a mọ̀ pé mistake mọ́ wà o lórí typo ṣùgbọ́n kò gbọ́dọ̀ mọ́ fi gbogbo ìgbàdójoojúmọ́ mo ń wá àwọn kọ́mẹ̀ntì àwọn bàbá mi kan mọ̀mọ́ mi kan mo máa ń rí lẹ́tà tó jìnnà síra wọn ẹ máa ń bá wa farabalẹ̀ kọ́ a gbọ́dọ̀ improve lórí Yorùbá wa n ò ní gba lọ́bì o ẹ lè lọ́bì mi ó dáa jẹ́ lọ́bì yín wọnú àkójọpọ̀ ròyìn alákọ̀ọ́kọ́ mẹ́ẹ̀ jábẹ̀rẹ̀ látọ̀yọ́ ibi tẹ́ ń rúkọ̀ láti bẹ̀rẹ̀ lọ́dọ̀ afurasí àwọn obìnrin mẹ́ta tán náà mú ibẹ̀ láti bẹ̀rẹ̀ àti ìdáàfin ẹ jẹ́ adé inú ìròyìn gan ní sòsè wọ́n ní
ọwọ́ ti tẹ afurasí ajínigbé obìnrin mẹ́ta ní ìlú Ìkòyí ilé mọ̀lódà abẹ́ ibi tó ti kọ lẹ́tà sí wọn tó wà ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Irú àwọn ìjọba ìbílẹ̀ tẹ́mi wọn láìkì ní ìjọba ìpínlẹ̀ Oríire, ìjọba ìbílẹ̀ Oríire, Oríire yóò jẹ́ ti gbogbo aláṣẹ Ọlọ́run. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tí alukoro wọn CSP Àyànládé Ọláyínká fi ṣọwọ́ sí àwọn akọ̀ròyìn yóò sì dáa fún wọn. Àwọn afurasí yìí tí orúkọ wọn ń jẹ́ Nurudeen Fatia ọmọ ọdún 17 years, Fatai Taiwo ọmọ ọdún 17, ọmọ kéékèèké náà wọ̀nyí, àti Munirat Saliu ọmọ ọdún 16. Ní ọwọ́ tẹ̀lẹ́yìn akitiyan iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà alukoro Àyànládé nínú àtẹ̀jáde ọ̀hún ṣàlàyé wípé ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé ìgbésẹ̀ lẹ́yìn tí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Islamiat Ọmọwùmí fi tó àwọn létí pé àwọn afurasí yìí ń dúnkokò mọ́ òun. Àmúròpá àwọn tó ń kọ lẹ́tà ni ẹ̀jẹ̀ àgbọ̀. Wọ́n ní Ọmọwùmí tó ń ṣiṣẹ́ alápatà túnbọ̀ ṣàlàyé wípé àwọn afurasí wọ̀nyí béèrè fún ẹ̀yà ara ènìyàn àti mílíọ̀nù 10 náírà lọ́wọ́ òun nígbà tí wọ́n fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. Àwọn afurasí ajínigbé yìí jẹ́wọ́ pé òtítọ́ làwọn béèrè fáwọn nǹkan náà, àmọ́ eré làwọn ń ṣe. Eré o là ń fọmọ ayò ó sì ẹ̀ ń fi ẹ̀yà ara èèyàn ṣeré. Ẹni tẹ̀sí ń bá sọ̀rọ̀ jálàpàtà ẹran ní pàátà sọ fún yín pọ̀ ń pé èèyàn tà ni. Ṣé ẹ rí àwọn babaláwo yìí ló lè jẹ́, ṣé ẹ rí èmi ti ẹrùn nǹkan kan babaláwo yìí oníṣègùn yìí ló lè jẹ́ ká kòkòjá lórí ọ̀rọ̀. Ẹran ti babaláwo kan, bàbá dáadáa, tọmọ kan fẹ́ lọ ṣògùn owó lọ́dọ̀ ẹ̀ tó ṣe bí ẹni wípé òun kọ́ pẹ̀lú rẹ̀ tí ò mọ̀ pọ̀lọ́pàá agbófinró ló fẹ́ pè fóun. Táwọn babaláwo yìí bá lè ń ṣe bẹ́ẹ̀ á fọ ìlú mọ́. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ CP Fẹ́mi Haruna dúpẹ́ lọ́wọ́ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà IGP Káyọ̀dé Ẹgbẹ́tókun fún àtìlẹ́yìn rẹ̀ láti pèsè ètò ààbò tó péye ní ìpínlẹ̀ náà. Ó tún ṣàlàyé wípé àwọn yóò tẹ̀síwájú nínú iṣẹ́ ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lẹ́yìn náà ni ọlọ́pàá rọ àwọn ará ìlú láti máa fi ọ̀rọ̀ ètò ààbò agbègbè wọn bá mọ́ ti dárúkọ ẹni tó lọ sọ kìíní. Àwọn èèyàn á máa fojú kìíní wò, wọ́n lè lọ fún ní rìprísà ta lọ́mọbìnrin yẹn, wọn bá mọ́ ti dárúkọ ẹ̀. Wọn ọlọ́pàá ìgbọ̀n ìyẹn arábìnrin tó tú wọn láṣìírí ni wọn bá mọ́ ti dárúkọ tiẹ̀. Ṣùgbọ́n àwọn retí gbogbo àwọn tó kọ lẹ́tà àsọnù lọ́jọ́ sí tán láwọn ń bọ̀ wá dìgbòlu Ìkòyí ilé dìgbòlẹ̀gùn bí labalábá wọn bá dìgbòlẹ̀gùn aṣọ rẹ̀ ó fàyà ni. Ẹ jẹ́ àtẹ̀síwájú nínú ìròyìn tòní. Ẹ jẹ́ wá fìyàn yà sí ẹni àlọ́ Ìbàdàn bá mẹ́nu létí Ìbàdàn nísìn àti ìtọ̀yọ́ àpẹ̀mbẹ́ òun gangan ni mẹ́ni ìròyìn tòní. Ẹ mọ́ ti jà yà rẹ̀. Ẹ jẹ́ àkọ́kọ́ yà lọ́dọ̀ ọ̀rọ̀ ti Davido lórí ọ̀rọ̀ ti DNA. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ. Davido ti dá ọmọ ìlóhùn, ó sì lo àwọn ọ̀rọ̀ àlùfàǹsá kan pé sórí ẹyí ni, pé ṣé o yá wèrè ni, mo ti ní kí wà àti yá ẹ kẹ́ ẹ má ta sí mi mọ́, mi ò ń ṣe bàbá ẹ, mo ti ṣe DNA lẹ́ẹ̀márùn-ún. Làwọn èèyàn bá lanu, wọ́n níbẹ̀ ni ó lóun ti ṣe DNA lẹ́ẹ̀márùn-ún. Ó ní I'm not your father. Davido reject alleged daughter's DNA test. Pé kí ló dé tẹ́ fẹ́ mọ́ fi DNA dáhùn lágbónú, tẹ́ fẹ́ mọ́ blackmail òun mọ àwọn ọmọ tòun lọ́mọ síta rẹpẹtẹ òun sì ń tọ́jú gbogbo wọn. Bó bá wà nínú àwọn ọmọ òun ó tọ́jú ẹ̀ náà. In a move that has reignited a paternity dispute, a 12-year-old 13 years, Michelle Anoluwapo, who claims to be a daughter of Afrobeat superstar David Adeleke, popularly known as David, took to Instagram on Thursday. However, the singer responded bluntly, claiming he has already undergone 5 separate tests, all of which returned negative results. Làwọn èèyàn wá ní ó dáa. Ó ti dọ́mọ ìlóhùn, ṣùgbọ́n bó ṣe dọ́mọ ìlóhùn ó dáa tó olùgbòjú olagidi. Wọ́n fi chaati ẹ̀ náà hàn wá níbi tó ti ń sọ àwọn èèyàn níyà ẹ̀ ló wà lẹ́yìn chaati yẹn pé ọmọ yẹn náà kàn dìbọn ni. Pé nígbà tí pé ṣé ìyá rẹ̀ ò sọ fún wípé wọ́n ti ṣe test lẹ́ẹ̀márùn-ún ni. Mo ní ọmọ lè mọ̀ọ́mọ̀ sí, ó sì lè kéré, ọmọ sì ti wá gbọ́n ní ìsìn. Ó yẹ jẹ́ kó fojú àwo rẹ̀ gbọ́ bẹ́ẹ̀. Ebi irun ni àbítọ́ ẹnu ẹ̀ ẹ̀kan sì mú ti Davido náà kórè ṣe. Ṣùgbọ́n tí àyà wa ń bí mi ni pé ọ̀gá mi kí ló lè fà á tí wọ́n ṣe DNA lẹ́ẹ̀márùn-ún? Kí ló dé pé tí ìbá ṣe pé ejò lọ́wọ́ nú ẹlẹ́ẹ̀kìíní, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀karùn-ún tẹ́ ẹ ti ń fa ọ̀rọ̀ yìí tipẹ́ 5 DNAs kí ló dé?
àbí bí Davido ṣe ń bímọ tuntun ló ń tún máa tún DNA ṣe fún àwọn yòókù ní ẹ̀ẹ̀kan náà máa ṣe DNA tó bá ti gbé 99.9 kìíní kan àbí kó jẹ́ wípé bóyá ẹ fẹ́ tẹ́ra yín lọ́rùn ẹ lọ ṣe níbi méjì àbí ibi mẹ́ta ṣùgbọ́n ẹ ṣe kan báyìí ẹ tún ṣe kan lọ́dún kan ẹ tún ṣe kan lọ́dún nǹkan kan wà nídìí ọ̀rọ̀ ìlóòótọ́ àwọn èèyàn nílòótọ́ ni nǹkan kan wà ń bẹ̀ wọ́n wá ń sọ wọ́n ní ṣùgbọ́n ọmọ ìwá ní ó dáa o òun ti gbọ́ o Davido ṣùgbọ́n bó ti ẹ̀ṣẹ̀ kan ṣoṣo ṣe lè fóun ṣùgbọ́n Davido yarí ó lóun ò ṣe mọ́ gbà kan ó ti ẹ̀fẹ́ dáàrin ìjìyàn láàrin àwọn àtọmọ yẹn nínú kọ́mẹ́ǹtì tí mo rí wípé ẹbẹ́ ló lẹ́ẹ̀mẹrin níbi tí Davido ti ń ṣàlàyé fún ó lóun ti ṣe lẹ́ẹ̀mẹrin ṣùgbọ́n lórí kíní tó kọ síta márùn ló ti ṣe kí ló dé Davido sàn ṣàlàyé fún bẹ́ẹ̀ náà ló ń bá ìpè dé ní ṣépè fún àwọn èèyàn náà sọ̀rọ̀ o àwọn èèyàn wá fẹ̀sùn kan ọmọ yẹn àtìyá rẹ̀ wípé olówó náà lẹ́mọ́ wá DNA rẹ̀ kiri wọn ló ga o pé ká ní Davido olówó wọn ní mọ̀ béèrè fún DNA mo ní wàhálà olówó náà ní ògbọ́ tán sọ mo ní wàhálà olówó náà ní ẹ̀gbọ́ tán ní ilé ọlá níyọnu ni ó kó gbogbo ẹ̀pọ̀ sàbẹ́ àbúrò aláàkíní ni ilé ọlá níyọnu ṣùgbọ́n àwọn èèyàn wá sọ wọ́n ní àwọn ò láìkí bí Davido ṣe dá ọmọ ìlóhùn pé tínéjà lọmọ yìí pé kó tiẹ̀ mọ́ jóun ni bàbá rẹ̀ gan who is eager to know how true pé paternity kíní bàbá rẹ̀ ń fẹ́ mọ̀. But to the little one, never you try to go harsh on her because if you had respected your personality, you wouldn't have messed around with a random girl. Pé Davido náà ní lọ́wọ́ pé bóyá ó ti rèé ṣe one night stand. Mo ní ń táwọn olórin dánwò ẹni tí ò so olórin gan tó ń dánwò kì í mọ̀ sí kékeré. Ó ní me sef the way I'm seeing things it seems láwọn kan náà bá bẹ̀rẹ̀ sí ṣe yẹ̀yẹ́ lódìlódì ìná kan láwọn òórè sọ fún Dangote pé kó wá ṣe DNA test pé bàbá àwọn ni Dangote kó wá ṣe DNA test mo ní ìfẹ́rú ẹ̀ kú pẹ̀lú àwọn olórin ebi àti ráwọn òbí gan tán sọ wípé àwọn olórin lọ́mọ àwọn ebi Pasuma ebi èèyàn kan jáde tó lòun ní bàbá rẹ̀ ìbò fẹ́ dá wàhálà lẹ̀ lórí ọ̀rẹ́ bàbá wo tiẹ̀ níná bàbá eléré yìí bàbá yẹn náà ti dolóògbé báyìí bàbá yẹn dàgbà dáadáa báyìí kí ló kọ bàbá yìí lẹ́gbàá bàbá ìgbà ni bàbá yẹn máa ń fọ̀ lẹ́nu báyìí àmùdé gbàgbé orúkọ bàbá yìí ṣá bàbá tí wọ́n ṣàkíní tí wọ́n ó wà bẹ́ẹ̀ náà ni bàbá wa olóògbé Barrister ọmọ kan náà jáde tó náà ni mọ̀mọ́ wọn irú ẹ̀ máa ń ṣẹlẹ̀ o ṣùgbọ́n àwọn èèyàn ni ó wà traumatic fún gẹ́ gan o but her mother seems to be one of the required answer pé mọ̀mọ́ rẹ̀ ní tì but Davido's choice of words to the girl was not pleasant àwọn èèyàn bú Davido gan lórí ọ̀rọ̀ yìí you know how annoying it can be when your actual kid starts second guessing to the point they force you to take tests to be sure and you did it and it's negative that's how it feels pé kọ́mọ̀ bú Davido jù àwọn kan ló tún sọ wípé harsh words were used quite alright but it's clear the mother handles the girl's page pé ọmọ yẹn kàn sọ pé mọ̀mọ́ òun ò mọ̀ sí ni pé mọ̀mọ́ rẹ̀ ló wà lẹ́yìn gbogbo eléyìí ó ní èèyàn kan náà tún sọ wípé ká ní Davido báyà rẹ̀ sùn lóòótọ́ ni pé kò ní accept láti ṣe DNA mo ní òótọ́ mọ̀ ni kéèyàn kan wá bá mi ní ìsìn lẹ́yìn tí wọn ò fẹ́ àti ẹ̀gbọ́ tẹ́lẹ̀ àbádé tó ní àwọn fẹ́ ṣe DNA fọmọ òun o ṣùgbọ́n ẹni tí wọn ò sún mọ́ bóò ni màá ṣe gbà ẹja òótọ́ ni o iyèmísẹ̀ sọ ni o òkè pé àyà ní Davido lè fẹ́ fi clear orúkọ ẹ̀ à celebrity márùn tí wàá pọ̀ ju tí n bá súnmọ́ lóòótọ́ ṣùgbọ́n Davido gan sọ fún abóyè òun ò súnmọ́ wọ́n sọ wọ́n ní ìsúnmọ́ra ẹni là á mọ̀ sí ẹni wọ́n ti lọ́bì ara wọn. ṣùgbọ́n ní báyìí ẹni tó jẹ́ mọ̀mọ́ ọmọ yìí ti sọ̀rọ̀ o ó ní good evening we are heading to bed now first thing first my name is Ayo Labinjo I'm not Davido's baby mama or aṣẹ́wó ó ní I am very protective of my daughter's mental health after the level of bí wọ́n ṣe ń búlẹ̀ ọmọ yìí she went through the years my daughter cried for days fainted in school and went through psychosis go through so many ó ní I realize this story has now gone global again and we have largely moved on. David Adeleke has largely ignored me for years because he thought he picked me up gẹ́gẹ́ bí aṣẹ́wó ní G Quick Club nìbàdàn ó ní I was a waitress and not pick up on the street. I come from a good home. My late father was a good man who worked for
the betterment of Nigeria before he was fún bàbá májèlé jẹ. Only my daughter is a very tech-savvy, intelligent achiever. I have no friends. I keep no friends. Nobody in school is allowed to discuss her family matter. Ó níbẹ̀ lòun àti Davido ti pàdé ara wọn tán jẹ ara wọn lálẹ́ ọjọ́ yẹn wọ́n ní àwọn èèyàn bá bẹ́ tún kẹnu bò wọ́n ní ẹ sì jẹra yín náà ẹni tó mọ̀ rí tẹ́lẹ̀ ó sì tẹ́ẹ̀dì ilẹ̀ fún ẹ̀ tí ẹ̀ lo rọ́bà dáàbòbò mo ló bá wọn lẹ̀ ní. Ó ní nípa ti DNA test náà ṣe lẹ́ẹ̀márùn-ún ó ní rọ́ni ó ní bọ̀bọ́ àjúdà àmọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ ó lóun ló brainwash àwọn ọmọ Nàìjíríà tó sọ́pọ̀ wọn ti ṣe test lẹ́ẹ̀mejì. Ó ní wọn choose hospital ó ní láàbù náà gbọ́n lọ ó ní Dr. Dèjì Adélékè ló sì mú láàbù táwọn lọ. Ó ní ìgbà tán débẹ̀ ó ní kàkà tán fi gba itọ́ tàbí kan gba irun orí rẹ̀ ó ní ẹ̀jẹ̀ rẹ̀ ni wọ́n draw ó ní 2014 ó lẹ́jẹ̀ náà gbà lẹ̀ ó ní gbòòwò yá náà dé fake result jáde ó wípé Wálé Ṣóbọlá was the lab technician who marks as Dr. Alex pé kì í ṣe doctor technician ni and a brother to Sotayo Gaga a Nollywood actress was the one who wrote an epistle on his page 3 years ago that he never did a test for Anu and discarded the blood ẹ̀jẹ̀ tán gbà lára rẹ̀, blaming the wickedness for his life's travel pé òun ti ṣẹ̀ ó wá jẹ́wọ́ torí òun náà ní ìlàkọjá àti ẹ̀ personally. Ó ní we wasted our time, disrupted our nose mental health, then they lied that he did 2 tests, now 5, and then he's never met me. I'm not fighting for my daughter is fighting for her identity. David chatted my daughter tonight pé ó ń dún kòkò mọ́ ọmọ òun pé òun lock her up ó sì tún ṣépè fún Àánú repeatedly. Ó ní àwọn ọmọ school ti búlé Àánú bàbá rẹ̀ náà tún búlé rẹ̀. Ó tẹ̀sán mọ́ ó ní David is a US citizen. I will request the US State Department to contact the embassy in Lagos or Abuja to help us supervise and witness a clean, independent DNA test. I will not say much for now. The language used was awful. Ọ̀gá o. Arábìnrin lóhun ò ní gbà náà o. Pé ọmọ òun ló ń bí Davido fún. Òun ìsàsẹ́mọ́sí òun ìrìn kiri. Àwọn ríra àwọn ni. Àwọn sì jẹra àwọn bóyá ti mọ tí yó lọ́jọ́ náà. Wọ́n sọ wọ́n ní ìsúnmọ́ra ẹni là á mọ̀ sí ẹni. Wọ́n ti lọ́bì ara wọn. Nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn tí ìbá sí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin wọn kò lè sí ọ̀rọ̀ ẹni tó bá sùn kò lè láíláí béèrè DNA lọ́wọ́ rẹ̀ lẹ́yìn tó bá sùn tó sì lóyún tó mọ̀ rí ó tiẹ̀ ní dá lóhùn. Ṣùgbọ́n àyà ní ká mọ̀ rò bẹ́ẹ̀ ó ní celebrity lóríṣiríṣi ẹ̀sùn náà wọ́n fi kàn wọ́n ó bá ti lówó lọ́wọ́ pé àwọn èèyàn máa wà obsessed of celebrity gan tẹ́lómi ó wà nílé rẹ̀ báyìí ó sì lọ́kọ́ ńlé ṣùgbọ́n yóò ti bá celebrity sùn nú ọkàn rẹ̀ tí ó ti dó celebrity ẹjẹ́ ń lò bá ẹmọ́ bínú tí ó ti dó celebrity nínú mind ẹ̀ ó sì wà líkì ló wà gbàǹjà náà ó wà lọ́kùnrin ó wà lóbìnrin ó mọ̀ rí bẹ́ẹ̀ àwọn kan máa wà obsessed pé wọ́n ti ẹ̀ lè mọ́ rí Davido rí títí even gan ọ̀nà wọn ipa wọn lè mọ́ cross láyé yìí tó ní kálukú ó fi bá tiẹ̀ lọ tán fi darúgbó ṣùgbọ́n lọ́kàn wọn ìyàwó Davido ní àwọn ló ga o. Ó dẹ́ ẹjá kúrò lórí ọ̀rọ̀ ti Davido ẹjá sún síwájú àwọn èèyàn dá sọ̀rọ̀ ìgan o kọ́lọ̀ mọ̀ jẹ́ Davido mò ń wo ó sì máa ṣe test kan sí fún gbogbo ayé ó sì máa ṣe kan sí. Ó dá ẹjá wá mẹ́nu létí Àtìkù torí àwọn èèyàn náà ń sọ wọ́n ní kí Àtìkù fọ́ọ̀sì ọmọ ẹ̀ kó náà rí ṣe DNA torí tó mú ọmọ rẹ̀ rí defect sínú ẹgbẹ́ àwọn ọ̀tá Àtìkù. My son defection to APC personal choice says Atiku oko ìjẹ́ ti bàbá kọmọ kó mọ́ làálà ṣùgbẹ́jẹ́ àkọ́kọ́ mọ́ látọmọ rẹ̀ náà ó dump PDP ó sì wọnú ẹgbẹ́ APC lọ kò tẹ̀lé bàbá rẹ̀ lọ ADC wọn ní bring it on olódò dẹ́lẹ̀ ń bá tí ìmẹ̀ntẹ́ ń bá tàdé. One, he also directed all coordinators and members of his political structure, formerly known as the Aske Atiku organization, which he funded in 2022, to immediately join the APC and mobilize support for President Tinubu. Only renewed agenda. He said, my name is Abubakar Atiku Abubakar, but everyone calls me Abba. I am here today to formally announce my exit from my former party, where we worked in 2023, and my decision to join APC. Today, I'm here to formally announce my exit from my former party to the APC following the outstanding leadership style and quality of His Excellency, the Deputy President of the Senate, Senator Barrow. With the development, I will work with Senator Barrow to actualize the second-time bid
of President Bola Ahmed Tinubu nítorí ti Senator Barau ni òun sì fẹ́ join o. To this effect, I'm directing all coordinators. Senator Barau lòun ìsolve fún APC. Ó lóun direct gbogbo àwọn coordinators association òun láti join ẹgbẹ́ APC, welcoming láti join ẹgbẹ́ APC. Wọ́n sì ti wá welcome ẹ o. Wọ́n ní National Vice Chairman North East Mustapha Saliu ló welcome ẹ, ó sì sọ pé inú àwọn dùn, ayọ̀ àwọn kún ní Saliu said today is one of my happiest days. We look beyond old social and political cleavages. Láyáwá sọ fún mi pé ọ̀gá mi ẹ wojú mi, mo ní àyà. Ó lọ́gàá mi, mo láyà mi. Ó lọ́gàá mi, mo ní àyà mi. Ó ní òun fẹ́ wọ́ọ̀nù mi ni, mo ní kí ló dé kí n mo ṣe fún ọ. Ó ní kí n wojú òun kí n mọ́ dojú kó. Ó ní mo ò gbọ́dọ̀ bùbú àlámọ́. Mo ní mo ti mọ̀ pé ibi tó ń lọ náà nù àbòsí láàyà fẹ́ sí. Ó láì gbọ́dọ̀ bùbú àlámọ́ o. Ó lè mìíràn ló ń bá wí. Ó dà. Ó ní mo gbọ́dọ̀ bùbú àlámọ́. Ó ní kò sẹ́yìn ń bẹ̀. Buhala tá a mọ̀ bú wípé ó ti bá ẹyẹlé Àtíkù jẹ, ó ti bá mu, ó dọjọ́ ọkú rẹ̀. Oyèrí òun náà ló tún wá ń pàṣàmọ̀ ní ń pòwe ní ń fi àròkò ránṣẹ́ sí fọ́mà ọ̀gá rẹ̀ yẹn Àtíkù tó sọ wípé òun ò rò pé kádàrá rẹ̀ àti ẹlẹ́dàá rẹ̀ pó rọ̀ mọ́ àti jẹ president láyé. Ó sọ pé òun ò rò pé kádàrá rẹ̀ destiny rẹ̀ rọ̀ mọ́, tá a fi ń bu lọ́jọ́ sí pé nígbà tó ti bá jẹ tó ti bá mu tán. Ó lóun sọ fún kóhun tó kò lọ́dọ̀ rẹ̀. Wọ́n sì pọ̀ bẹ́ẹ̀ náà. Rẹ́nu náà ń jẹ́ Rẹ́nu òkè Rẹ́nu bẹ́lòmí ìṣèkì sátìkù ní Rẹ́nu bá ṣe. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ bámbáhùn. Wá jẹ́ ọmọ inú Àtíkù, ẹ̀jẹ̀ rẹ̀, ọmọ rẹ̀ ní o, àbí foster child ẹ̀ ni, kò tí ì yé mi o. Tí bàbá rẹ̀ l'ambition presidency, bóyá nǹkan kan fàjà láàrin wọn. Tán máa fi òṣèlú dálẹ̀. Ṣùgbọ́n àwọn kan ní kò dìfá, wọ́n ní tán pè ní politics gangan nìyẹn. Mo nírú politics wo nìyẹn? Bàbá rẹ̀ mọ̀ ní ó fẹ́ di president, inú rẹ̀ ò sì dùn, ẹ sì jọ jẹ́mu lágbà tó di kinní náà ni o, tó jẹ́ second in command vice president. Tí ìbá sì ṣe vice president tí bàbá rẹ̀ jẹ́, wọ́n ní mẹ́yìn ọmọ gan kọ́ wá lọ́jọ́ pó le lọ́jọ́ pé kò tiẹ̀ dùn, ó lè dúró ti bàbá rẹ̀. Èmi ò rí irú politics burúkú ibẹ̀ yẹn rí o. Ó máa fọ́ọ̀mù eléyìí tí ẹ̀ lé, ó máa dẹbí ẹrú. Ẹni kò lè dàrú, ẹjẹ́ á sọ lórí rẹ̀ kò lè dá kíni irú, yóò dẹbí irú. Tó tún wá jólódó dẹ inú ẹgbẹ́ APC ló lọ. Ìjà ńlá ti wà ní, bóyá torí pé kò dẹ̀ ní stake nígbà tí bàbá rẹ̀ ti fi PDP lẹ̀, òun dẹ̀ sì wà ní PDP torí kìí ṣe kó tẹ̀lé bàbá rẹ̀ lọ. Bóyá òun wò pé òun ò ní stake torí negotiation ní ọ̀rọ̀ kìíní yìí o. Ẹ rí bí Kwakwanso ṣe ń negotiate. Mo ti rí àwọn àwòrán kan tán kó jáde, mo rí ọ̀gágun Christopher náà mẹ́mú láwọn wo ni ń dàpàrà iná. This joke is going too far. Àwọn list àwọn tó lè ṣe vice president tán náà ń consider for vice president. Ó ń jọ bẹ́ẹ̀ ni pé under my boot ó ti lo táàmù ẹ̀ tán o. Òun náà sì ti mọ̀ kó tètè jẹ́ gbogbo mùlá tí ó bá jẹ ní ìsinyìí o. Lọ́rọ̀ kan eléyìí yóò dẹ̀bi irú mo ṣe ń wo yìí o, yóò dẹ̀bi irú. Ẹ jẹ́ á kú ń bẹ̀, ẹ jẹ́ á wá lọ sí bẹ́ẹ̀ Àtíkù náà dáhùn ká tó kú ń bẹ̀. Àtíkù sọ wípé in a statement issued on Thursday via X, Atiku said political choices made by my family members were normal in a democracy and insisted he did not interfere with the conscience of his children or Nigerians. Àwọn Yorùbá bẹ̀rẹ̀ sí gbóríyìn fún wípé tó bá jẹ́ pé ó dùn mọ́ ọ́nú dénú rẹ̀ lóòótọ́, eléyìí tó ṣe yìí kí ọmọ olódùdẹ wá kò lẹ́yìn bàbá rẹ̀ ní ìsìn kó lòun fẹ́rẹ̀ ìgbésẹ̀ yín Àtíkù. Ṣé bàbá rẹ̀ ó forgive ẹ̀? Wọ́n ní olódòdẹ náà máa sọ wípé choice ọmọ òun ni. The decision of my son Abubakar to join the APC is entirely personal. In a democracy, such choices are neither unusual nor alarming, even when family and politics interest. Only as a Democrat, I do not coerce my own children in matters of conscience. I certainly will not coerce Nigerians. We play politics. So they know Resa. Olódénú ó ní oko ìjẹ́ ti bàbá tọmọ kó mọ́ làálàá ó lóun fọwọ́ sí. So wà ní ẹjá kò lórí ọ̀rọ̀ torí tí mo fẹ́ sọ yìí èmi ò lè ṣe o, mo lè ṣe irú politics bẹ́ẹ̀ o. So lórí ọ̀rọ̀ Tàtíkù ká tó kó ń bẹ jẹ́ gbọ́ lẹ́nu àwọn tó rí tó yẹ ọ̀rọ̀ yìí ó dàpọ̀ ọmọ rẹ̀ náà sọ̀rọ̀. Bá a bá paradì ká wá yà lọ́dọ̀ àwọn oní tax. I'm so much happy about him is that he wants to start his own course. He doesn't want to rely on his father. He stands on what he believes in.
He believes in Asiwaju Bola Ahmed Tinubu. He believes on what Bola Ahmed Tinubu is doing for our nation. He believes in his ideology. He believes in his principles. He believes in the renewed hope agenda. So today I'm formally here to announce my exit from my former party, where we worked in 2023, and to the APC. Yeah. With this development, I will work with His Excellency Senator Barrow to actualize the second term bid of President Bola Ahmed Tinubu, GSCCFR. And also, to this effect, I am ushering and directing all coordinators from our association to join the APC. Very interesting, Ifemi, and it is not alien. And I think it's important for us to understand that this democracy, even though we call it nascent, is evolving to the point that now not just Nigerians, but even political gladiators are beginning to respect the right to choices, the principles of democracy, which is about choices, and the fact that democracy is by the choices of individuals or group, as the case may be. For me, what we just saw in this report is not just about the fact that a son willingly embraced the principle of democracy. It speaks to the fact that something unusual is happening within our polity, especially between 1999 and now. You know, between 1999 and now, democracy in Nigeria has almost become reduced, you know, to familitocracy, which means wherever the president goes, the family goes. At a point in this country, we had a situation where the president was seen peeping into the ballot paper where his wife voted, trying to know if the wife actually voted for him or not. But with this development, it means, as comical as it may look, or as concerning as it may look to the average politician, I think this is very interesting. This speaks well to the fact that in a true democracy, it's not about the father's choice being the mother's choice and being the children's choice. It is not familitocracy. Democracy is about the choice of individuals, the right of people to choose their leader. And what we have seen is one of such. And I want to believe strongly that this person is an adult. It's not just an adult, it's an adult who has participated in the political process. And we might begin to ask, maybe there's a magic wand that the president, possesses. That means President Bola Tinubu. Ó rẹ̀ káàbọ̀ padà nísòsì ẹja wa lọ sọ́dọ̀ àwọn onítáàksì ọ̀gá wọn náà sọ̀rọ̀ lánàá kọ́hún Mr. Zack Adédèjì ìyẹn Nigeria Revenue Service. Wọ́n náà ti dispel a report lórí 7.5% value added tax ìyẹn VAT táwọn èèyàn sọ kiri lórí bank transfers. Wọ́n náà sọ wípé nínú statement tán fi léde lánàá, one of the agency said recent media reports claiming that VAT is being newly imposed on electronic transfer and other banking transactions were inaccurate and misleading. Only when the statement signed by Dare Adekanbi, special advisor on media to the NRS chairman, Zaccheaus Adedeji, explained that VAT has long applied to the service. VAT has been applied to banking services under Nigerian tax framework and was not introduced by the Nigerian Tax Act. The Nigerian Tax Act did not introduce VAT on banking charges, nor did it impose any new tax obligation on customers in this regard. According to the Revenue Service, assertions that VAT is now being charged on electronic money transfer, banking fees, or commissions are unfounded. The Nigerian Revenue Service wishes to address and correct misleading narratives circulating in sections of the media suggesting that value-added taxes has been newly introduced on banking services, fees, commissions, or electronic money transfer. This claim is categorically incorrect. The NRS noted that service charges imposed by banks and other financial institutions have always been subjected to VAT under existing tax regime. VAT has always been applied to fees, commissions, and charges for services rendered by banks and other financial institutions under Nigeria's long-established VAT regime. It further clarified that VAT is applied strictly to service charge and not to actual sum transfer or withdrawn by customers. VAT is not charged on the amount of money transferred or withdrawn. It applies only to the service charge on commission imposed by the bank. The service said, for example, if a bank charged 10 naira for a transfer, VAT of 7.5%, which is 0.75% applies. Okay, ó ti yé mi o. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé bẹ́ẹ̀ bá fẹ́ transfer 10,000 tí báǹkì yín bá ti ń charge yín ní 7.5 of 10,000 naira á jẹ́
700 kan kò tó 700 á jẹ́ bí 700 naira for example ẹ̀jẹ̀ á ní 700 naira wọ́n ní VAT wọ́n ní ọwọ́ báǹkì làwọn ti ń gba VAT àwọn á wá gbà lórí iye tí báǹkì yọ lọ́wọ́ yẹn àwọn kọ́ làwọn transfer fee ọ̀tọ̀ ẹ̀yìn àti báǹkì lẹ́jọ́ nìyẹn ṣùgbọ́n VAT orí ẹ̀ àwọn máa gba 7.5% lọ́wọ́ iye tí báǹkì bá gbà lọ́wọ́ yín fún transaction táwọn bá gbowó transaction kankan lọ́wọ́ yín àwọn ò ní gbowó. Mo jẹ́rìí báǹkì Nàìjíríà, mo jẹ́rìí wọ́n mọ̀ yọwọ́ náà àkáǹtì rẹ̀ fò wọ́n mọ̀ sẹ́ndì wọ́n ti ẹ̀ sẹ́ndì kìíní sí mi níjẹta wọ́n ní we have missed you. Mo ní I don't miss you GTB mo ní I have not missed you, don't miss me. Èmi mo tilẹ̀kùn mo fi kí ìsinmi ní ọdún yìí. Nàìjíríà gbogbo kọ́ọ̀lù Nàìjíríà mi mo gbé kankan bẹ́ẹ̀ ẹ mọ́ bínú. Omi fẹ́ pọ̀jọ kà lọ. Ìrọ̀ kọ́lọ̀ ń fi ìbùkún sí ilé ìta sí. Mo tilẹ̀kùn ní o gbọ́n sì tó bá yá tó sí Ọlọ́run ó rọ̀jò ìbùkún dáadáa. Kò sí gbójú kúrò náà agídí là ń ṣe báǹkì náà wà lọ́n mí sí mi. Ó dá owó ẹja kò fẹ́ já wá lọ sínú òrìn táwọn fi káàdé gbogbo rẹ̀ ńlẹ̀ jáde ìgbésẹ̀ tí Ṣèyí Mákindé gbé lánàá tí wọ́n fi Bàbá Ládọjà Olúbàdàn fi Ìbàdàn tí wọ́n fi wọ́n ṣe chairman of all Ọba in Council ní Ọ̀yọ́. Wọ́n ní kò dùn mọ́ Aláàfin nínú Aláàfin Ọ̀wọ̀ Adé Akeem wọ́n ní wọ́n sì besúbẹ̀gbà wọ́n sọ ní àní àná wọ́n rìfíùtì wípé àwọn àti Mákindé àtàwọn ọba méjì yòókù pọ́n jọ jókòó pé wọ́n ṣàlàyé fún wọn náà ṣe àlàyé fún wọn àti sọ tí wọ́n sọ lánàá wọ́n rìfíùtì pọ́n jọ ṣe meeting ṣùgbọ́n báyìí àti ń gbọ́ tán sọ wípé àwọn ò fọwọ́ sí permanent àwọn làwọn gbọ́dọ̀ jẹ́ permanent làwọn èèyàn bá kẹ́nu bò wọ́n wípé ó ń jọ bí ẹni pé wọ́n ti ń sọ fún yín tipẹ́tipẹ́ láàrin àwọn lọ́balọ́ba yín ẹ̀ ń ṣagídí eléyìí tí ẹ fẹ́ fúnra yín rè kọlu àbáwọn kan nísìnyí tì yín tó fẹ́ tì yín kọlu ẹni tó gbé ọ̀pá àṣẹ lé yín lọ́wọ́ ẹ lọ́ọ́ fi ṣe bàyèrò àbíta náà gbọ̀pá lọ́wọ́ rẹ̀ ní kíní wọ́n lẹ́ẹ̀ lọ́ọ́ fi ṣe example o kó wọ́n jẹ́ pé ẹ̀yin ni ọba tán máa kọ́kọ́ rọ̀ lóyè o àwọn ọ̀gá yín ni olóṣèlú o pàápàá jùlọ gómìnà bẹ́ẹ̀ bá ń ṣe kàńdá yanga sáwọn yòókù wọ́n ní ẹ mọ̀ sí dé ọ̀dọ̀ Mákindé o wọ́n ní Mákindé mọ tí ojú rẹ̀ rí kó tó fi yín jọba o àwọn tí wọ́n kíní yóò sì bọ́ sí lọ́wọ́ wọ́n lẹ́ẹ̀ fẹ́ bí ìgbà tẹ́ ẹ fẹ́ insight wọn ní ìsìn láti wá padà wà mọ́ tẹ̀ sójú Mákindé wípé kò tán bí ò tán ìjà ńlá lẹ fẹ́ dálẹ̀ láàrin èèyàn àti Mákindé tẹ́ ẹ wá sáré gbé kìíní jáde ẹ ṣe ń bò ń kẹ́lẹ́ ni sán lè mọ́ pè yín sí meeting ṣá àwọn èèyàn ló wá ń jẹ́ mọ̀ wípé bọ́n bá pè wọ́n sí meeting pé wà wọn ni mo ní rọ́ wọ́n ní dẹ́ẹ́ tó bá jẹ́ pé lóòótọ́ ní ṣe Mákindé ò pè wọ́n sí meeting wọ́n ní ó yẹ kí Aláàfin lọ mọ̀ wípé tóònù ìjà ni látọ̀dọ̀ ìjọba abẹ́rẹ́ pé k'Aláàfin lọ mọ̀ fúnra rẹ̀ pé tóònù ìjà náà sẹ́ndì sí ẹ̀kún pàrokò ìjà ránṣẹ́ sí ọ ni àbíbò ló ṣe pé òótọ́ ni ẹjẹ́ àwọ̀rọ̀ yìí dáadáa ẹ ṣe meeting pé a fẹ́ mọ́ rotate kìíní ni ẹ sì pè mí sí meeting alákọ̀ọ́kọ́ wọn pè ọ sí meeting yẹn tán yọ ọ́ lẹ̀ yẹn tán fi take decision ó ti mọ̀ wípé ó lẹ́nu wọn fi ọ́ sáàyè ẹnìyẹn kálẹ̀ mi ni mi ò ní jáde pé wọ́n pè mí sí meeting máa respect ara mi ìtumọ̀ ẹnìyẹn ìjọba tó gbé ọ̀pá àṣẹ lé ọ lọ́wọ́ tán fẹ́ràn rẹ tán jíjà wọ́n sọ̀rọ̀ sí Mákindé ńgbà náà àwọn àti gbà tó wọ́n àti Gbádégẹ sí ń dù so tí Mákindé tó gbé ọ̀pá àṣẹ lé ọ lọ́wọ́ tọ́lọ́ ń lò tó bá wá padà tán ṣe meeting lóòótọ́ tán pè ọ sí tí Mákindé náà wá jáde pé àwọn ṣe meeting àwọn pè ọ sí wọ́n ti fẹ́rẹ̀ rí wọ́n mọ̀ fẹ́ bí ìgbà téèyàn mọ̀ fẹ́ ẹrẹ̀ yìí kábíyèsí Aláàfin ni bí ìgbà téèyàn wá parọ́ mọ́ Aláàfin ta ni Aláàfin náà sì jáde wọ́n ti Bíbélì yóò dáa fún ọ Bíbélì ní lọ́ra láti fèsì yára láti gbọ́n pápápá àwọn èèyàn ń retí a sì ń sọ̀rọ̀ lánàá pé kí ló lè mọ̀ Aláàfin wa ṣé bọ́n náà gbọ́ sí pápápá Aláàfin sì jáde wọ́n ti sáré rìfíùtì ẹ̀ èmi ò ní kọ́ mọ́ rìfíùtì ẹ̀ o wọ́n lè parọ́ mẹ́mi náà o
kí n mọ̀ wòran o ṣùgbọ́n wọ́n wojú ilẹ̀ wọ́n wẹ̀nu ọkọ mà ní sùúrù mi ní sáré dáhùn. Àbùkù ni ìyẹn ará Ọ̀yọ́, àbùkù ni Mákindé ló sì kàn yín lábùkù yìí tó bá yẹ pé lóòótọ́ náà ṣe mítìn tán sí pálàfin sí tí Mákindé sì wà jáde sọ wípé a pè sí àbùkù olóròǹbó ni o. Aláàfin náà wá sáré jáde wọ́n rò pé àwọn fẹ́ gbọ́n àbùkù nù pàápàá wọ́n pè mí sí mítìn o n ò mọ̀ tàbí pé mítìn wọn o. Wọ́n ti ń fà parí iṣu wọn èèyàn ilé tó lọ nìyẹn. Táwọn á lè rí àárín Mákindé àti Ládọjà àbẹ́ mọ ìjà tí ó ṣẹlẹ̀ láàrin Ládọjà àti Mákindé ìnà ó tó di pé bàbá dórí oyè political kínní. Now n tí àwọn èèyàn tó wá ń sọ ni wípé àwọn tó ń pàtàn fún Aláàfin kádẹ́pẹ́ lórí o ẹmọ́ àwọn ènìyàn búyàn bí o ṣùgbọ́n òdodo ọ̀rọ̀ á sọ láì tí ẹ̀ka àbùkù èèyàn kankan. Àwọn tó ń sọ̀tàn f'Aláàfin pàápàá jùlọ ìtàn old empire ẹ̀kárí o ẹ̀kú ṣẹ́ o ìtàn gidi lẹ́sọ̀ o ṣùgbọ́n ẹgbà Aláàfin yànjú wípé he should not live in the past glory. The spirit of the old empire ó sì ń gun Aláàfin. We are no more in the old empire. You should form a new empire. Other people are forming new empire. This is just like a new empire tí Ládọjà ń fọ́ọ̀mù yìí. Èyí lẹ́ni old empire lóòótọ́. But ìyẹn ò dá wa lọ́wọ́ kọ́ pé káwọn tó fẹ́ kọ́ new empire kan má kọ́ new empire. N tó sì ṣẹlẹ̀ láàrin wọn tán gbọ́wọ́ ara wọn ti ṣẹlẹ̀ náà rí láàrin Ọọ̀ni of Ifẹ̀ àtọ́ba Èkó mo rí fọ́nrán náà báyìí. Tọ́ba Èkó ṣe báyìí wọ́n kí wọ́n dá Ọọ̀ni lóhùn ṣùgbọ́n wọ́n kàn sí gbọ́n ni. Mi ò sì rí wọn pọ̀rí láti jọ oníkálukú wà láàyè ara rẹ̀ ni. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbadé fáládé ká gbóyè fólóyè ẹgbàdé fáládé ẹgbóyè fólóyè ọ̀rọ̀ tó mú ọmọ kékeré náà lọ ní débẹ̀ ó sì evolve ní gbogbo ọba gan tán sọ̀rọ̀ sí jù Ọọ̀ni náà sọ̀rọ̀ sí jù ṣùgbọ́n aṣọ àlà rẹ̀ aṣọ àlà tó ní ń wọ̀ pẹ̀lú adúrú ọ̀rọ̀ tán sọ sí àwọn tó padà àwọn tó máa ń ṣe fracas gan tán padà sọ̀rọ̀ sọ ní jọ́sí wọ́n ti ń yin Ọọ̀ni ní ìsìn aṣọ àlà rẹ̀ sì mọ́ tónítóní síbẹ̀ ni àgbàmọ́ rárá gbà ni àgbà ìsì ìṣòro bí èwe wá sáré jáde àmọ́ sí o àbùkù ní ẹ bá ti play along yìí bàbá yìí wọn politics play àárín àwọn ní politics ló sì bọ́ sí ọba kìíní around ọba Ògbómọ̀ṣọ́ ẹ ń bá ju ni lọ́lẹ̀ ju nínú new empire tá a wà yìí àwọn politician àwọn lọ̀gá ọba ẹ ń bá fẹ́ gbogbo tán tẹ́ rí kẹ́ pa èyí tí ò sójú wa bọ́mọdé bá bí ò bá tàn yóò bá rọ̀bá ẹ ti ń yí àrọ̀bá fún wa tẹ́ ẹ pé ń bá tàn oníkálukú ti ń pàtàn sákàtà ara tí ó pè rẹ̀ sí advantage rẹ̀ ẹ máa pa ṣùgbọ́n eléyìí tí àwa náà jẹ́ player nú ẹ̀ a lè mọ́ jẹ́ player nínú old empire kẹ́ ẹ sì sọ̀tàn gidi fún wa ká lè fi create new empire ẹ sọ ẹ fi ìtàn gbéra yín lẹ́yìn ẹ fi ń gbéra yín lẹ́sẹ̀ ó dá new empire tí wá dé ó ti gbé old empire mi kí èèyàn kan wá mọ̀ sọ̀tàn nú bíbélì pé ńgbà tí Nebukadnezari tó jí ọba ńgbà náà ńgbà tí Egypt gan ò lè sọ ìtàn Pharaoh mọ́ Egypt bí empire Pharaoh ṣe ní agbára tó wọ́n ṣe lọ sọ̀tàn Pharaoh sí fún Amẹ́ríkà tàbí UK pé àwọn làwọn nílé ayé àwọn ni àwọn ti wà tipẹ́tipẹ́ àwọn ni Persia àwọn wọ́n ṣe rè mọ́ sọ irú ìtàn yẹn fún àwọn world power nísìn kéèyàn kan wá jáde kó lóun ní ọba gbogbo àgbáyé nítorí wípé ó ní àbíkẹ́yìn Dávidi nígbà tí Dávidi bí Sólómọ́nì nínú bíbélì òun wá kò lè sọ fún àwọn ará Ísírẹ́lì gan ó níbi tí àwọn Nẹ̀táyáwó gbọ́ ìtàn bíbélì dé tẹ̀ sí lójú ebá àlà ń wáyé street kiri tá à ń lọ ibi tí Nebukadnezari tó ti dẹranko rè ibi tí Pharaoh tó ti ṣe ojú rẹ̀ sí tán gbà wọnú ebá àlà ń lọ Jerusalem àwọn ará Jerusalem àwọn ará Ísírẹ́lì sàn rán ìtàn ara wọn so nídìí èyí
gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì wà nínú spirit of old empire, Ìbàdàn has evolved to be a new empire. bó lẹ́sì jókòó tẹ̀rẹ̀tẹ̀rẹ̀ tẹ́ jókòó sínú ògo àná tán politician ti gbà lọ́wọ́ yìí. náà tẹ́ bá ní stúùlù ọba kan jù kan lọ, gbogbo stúùlù ògbó ọba aláyé báyìí abẹ́ stúùlù politician ló wà. Ládọjà yìí náà sì ti wá jẹ́ olórí gbogbo, kí kìí ṣe olórí Ìbàdàn nìkan, olórí gbogbo Ọ̀yọ́ tí Ọ̀yọ́ empire wà lábẹ́ state. Abẹ́ ẹgbẹ́jà sòyìnbó ìkàwùkù sọ kó yanjú empire state báyìí ní òde tá ojúmọ́ yìí ó ti ju empire àgbà yẹn lọ. The whole state ó ti ju empire àgbà yẹn lọ. Ìbàdàn dẹ̀ ní capital the whole state. Empire wo lẹ tí wọ́n ń sọ lẹ́gbẹ̀ẹ́ the capital of empire wo lẹ tún sọ. The new empire is Ìbàdàn lọ́yọ̀ọ́. Àdúrà ní kẹ́ ẹgbà kan fún yín state tí kọ́yọ̀ náà wá jẹ́ capital. So gbogbo old glory tí the spirit of old kìíní lọ́rọ̀ kan wọ́n ní wọ́n ti wá sọ pé àwọn ò fọwọ́ sí báyìí yóò nítorí tán bá pe àwọn sí tẹ́ẹ̀sì parọ́ ojúkorojú ìwọ̀n bọ̀dá sí Mákindé nígbà téèyàn náà ò sí ń bẹ̀ tẹ́ wá ní àyá ní ọ̀gá mi ọgbọ́n àyíníke àtàyídé padà náà ń lò fúnra wọn. Ọwọ́ adé ni ọmọ politics lò ó strange sọ́wọ́ adé àwọn tó sì ń tẹ̀lé ọwọ́ adé kiri traditional power náà dìrọ̀ mọ́ and àwọn politician ti useless traditional power. Ojú wa náà ni chairman, ordinary chairman of local government ó láṣẹ. Ẹ̀wọ̀n tí ń ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú nígbàtí bọ̀dá wà sí kọ lẹ́tà sí gómìnà àti sí tán kọ́kọ́ gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ ta náà lọ fi sùn bẹ́ wọn dárúkọ local government chairman Ìjẹ̀bú torí gbogbo chieftaincy àǹdìkíní abẹ́ chairman ló wà. Chairman ó kọ́kọ́ yanjú ẹ̀ náà yóò sì gbà yóò kọ lẹ́tà yóò ṣe gbogbo ẹ̀tàn bá ti yan ọba ọmọ ọba tán kó tó di wípé wọ́n rè ratify ẹ̀ ní state. Ẹ ti ẹ̀já wá fi chairman lẹ̀ ẹ̀já sọ̀rọ̀ state lójú tí ta ní Ṣèyí Mákindé wà lẹ́yìn ẹ̀ ta ló fi gbogbo àwọn ọba ìjẹ nínú agbára governorship. Ó dẹ̀ jẹ́ bí ń béèrè kan bí ẹ bá ní Ọ̀wádé lọ lórí gbogbo ọba nílẹ̀ Yorùbá àti ẹ fi Ọ̀yọ́ lẹ̀ ẹjá sún sínú politics ta lọ̀gá ọba ta ló gbọ́pá àṣẹ fọba. Sẹ́rí this is the new era. Politician ti gba ó kà dàbí káwọn ará Ifẹ̀ náà wà mọ́ sọ sórí pé ọba tó jẹrí ní ọba tó kọ́kọ́ ṣe gọ́vnà ní gbogbo ilẹ̀ Yorùbá Ifẹ̀ ló ti wá ọba Adérẹ̀mí ọba kìíní kan. That has gone to the sọba ń ṣe gómìnà mọ́ níṣẹ́. We need to tell ourselves the truth. It's a bitter truth. It's a bitter pill. Àbá ti búyàn ní gbogbo àlàyé tá ń ṣe yìí. Ó kó dóró ọ̀rọ̀ ní gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ o. Mo mọ̀ pa láwọn ọmọ Ọ̀yọ́ bí dáadáa. Ṣùgbọ́n mo mọ̀ pé mọ̀ páwọ̀ ní gbèsè yìí kankan. Ní sápamọ́ sẹ́yìn kankan. N tó mú wá sóòótọ́ ọ̀rọ̀ fún ìlú tèmi ti wá à ń sóòótọ́ ọ̀rọ̀ fún àwọn tó ní wá ń bẹ̀. Wá sóòótọ́ ọ̀rọ̀ fún so when the palace hereby state clearly that there was no time that His Imperial Majesty the Alaafin of Oyo Oba Engineer Abimbola Akeem Owade one held any meeting with either the state governor or any of the two traditional rulers mentioned above. The palace spokesperson emphasized that the Alaafin did not endorse the rotational chairmanship initiative. The Alaafin did not tell the governor or make a categorical statement on his endorsement of rotational chairmanship among the three traditional rulers in the state. Àpọ́nlé náà fún yín. Wọ́n fún yín lápọ̀nlé ni wọ́n ń ṣe bọ́jẹ́tì wọ́n pè yín sí wọ́n fún yín lápọ̀nlé ni wọ́n fún yín lápọ̀nlé ni ẹ wá fẹ́ ẹ jẹ́ lọ kólàkó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́lá o ẹ bá lọ ń fi ti Ọọ̀ni of Ifẹ̀ wò Ọọ̀ni of Ifẹ̀ kì í mọ̀ sọ lórí ọba ilẹ̀ Ọ̀ṣun state nìkan co-chairman mọ̀ ní kì í mọ̀ ṣe deputy chairman co-chairman ògbó lórí ọba ní Nàìjíríà kì í yẹn tún kọ́ ẹni federal government ló fi jọba federal government ojú empire lọ ni the whole country èèyàn fi hàn jẹ́ di olórí ọba permanent ni o wọ́n rotate ẹ o
àbá àmọ́ tá à ń ṣe ni wọ́n bí ìyànjó lórí ọba ó sì wà nù lọ gbogbo tí ó bá ṣẹlẹ̀ sí gbogbo ọba nílẹ̀ Yorùbá ní ìsìn túrú ní ọ̀fífẹ́ ní ó sì wá ẹ wá ń rí fa old empire ẹ jẹ́ lọ lọ́bì lẹ́bi máa ṣòfin the only thing tó lè ṣe fún yín nìyẹn kẹ́ ẹ lọ lọ́bì ẹ̀ kán fẹ̀yìn náà jẹ́ chairman lókè lọ́wọ́ ẹ̀ bóyá kan ní chairman mẹ́ta as at today Ọọ̀ni of Ifẹ̀ àti Sultan Sokoto ni àwa sì ń jàjàjà ẹ pé Ọọ̀ni nìkan ló yóò jẹ́ kọ́mọ́ gbé Sultan lórí Ọọ̀ni ẹ̀yin wá tún bára yín jàjà empirical empires wẹ́ sí orílẹ̀-èdè the whole sovereignty orílẹ̀-èdè constitutionally tán fi hàn jẹ́ olórí gbogbo ọba chairman olórí nu ìjà tẹ́ ń jà yìí ẹ jáde nú òfin o ẹ mọ́kàn mọ́ jàjà empire tó ti lọ o ẹ lọ jáde nú òfin ẹ̀rẹ̀ lọ́bì gbogbo léègbé máa sòfin tẹ́ ẹ bá mọ̀ ó sì ṣe lọ́yọ̀ọ́ gan bẹ̀rùn wọ́n ní àwọn ọmọ Ìbàdàn ló pọ̀jù léègbé máa sòfin Rasidi Ládọjà lè fi ṣe politics náà fi ń rú Nàìjíríà kì í ṣe tradition go and get it straight politics ànígbàgbé ìtàn a sì ní fìtàn ṣeré ṣùgbọ́n àwọn tó ṣe mọ́tò lọ́jọ́ sí gan-an mú wo documentary kan lánàá wọ́n sì bẹ̀rẹ̀ Toyota lórí YouTube wọ́n sì bẹ̀rẹ̀ Toyota tẹ́ bá rí bó ṣe rí ó sì wù mí rà gan old vintage wọ́n wá ń ṣe bó ṣe ń transform ǹjẹ́ táwọn bá dúró sí di Toyota ayé àtijọ́ ǹjẹ́ wọ́n máa lè fi gagbága pẹ̀lú àwọn model cars tó ń ṣe ń sìn sọ́mà lè fi gagbága ó kàn dàbí ẹni tó ṣe spókì kẹ̀kẹ́ tó kàn àjókòó síbẹ̀ náà spókì kẹ̀kẹ́ náà ni ó wá yanga níwájú ẹni tó ṣe spókì power bike empire ti expire o ẹ mọ́ tara yín o empire ti expire kẹ́rìí sọ́sí kó lọ di ó ti wọnú tàn nǹkan àná nìtàn nǹkan pè ní tàn nìyẹn ìtàn nǹkan àná tá a mọ̀ fi lóye bí tá a ti ń bọ̀ rúùtù wa tá a fi ní gbàgbé orísun nǹkan àná ni a ní ojókòó tí ọba bá lórí ohun gbogbo ibo lọba ti bá lórí ohun gbogbo ènìyàn nsìn táwọn boys ń yẹ̀yẹ̀ ọba tó yẹ pé ọlá àwọn boys lọba mi fi mí ẹ fẹ́ kí n mẹ́nu lé nǹkan tó ṣẹlẹ̀ lẹ́kùn lórí ọ̀rọ̀ Mohbad ààrẹ ẹ̀rí ọba tó ń fẹ̀sùn kàn bẹ́ẹ̀ ni ẹ̀rí pé ọlá àwọn boys ló fi mí ni ọlá àwọn boys kò sí ọba tí ò lẹ́rú kú ní ìsìn ọlá àwọn boys náà fi mí a ní kìíní àwọn boys àwọn olóṣèlú tó jẹ́ wípé wọ́n kọ́ kílẹ̀ sún kílẹ̀ ò mọ́ ní ìsìn lẹ́wọ̀n ń pariwo empire kan wọ́n sá ti sọ wọ́n láwọn ò mọ̀ sí o àwọn àmọ́ òwò ìjà ti bẹ̀rẹ̀ náà nu ẹmúra àjà o ìjà ti bẹ̀rẹ̀ láàrin Ọ̀wádé Aláàfin àti Mákindé nìyẹn tó fi joyè ìjà ti bẹ̀rẹ̀ nù ká mọ̀ wo ibi tí ó bọ̀ sí láàrin àwọn olóṣèlú ló wá bọ́ sí àwọn èèyàn ò dẹ̀ gbàgbọ́ olóṣèlú táwa ń fi pa wẹ̀dẹ̀ lọ́wọ́ bàbá Ládọjà lẹ́wọ́ fẹ́ mọ̀ fi kìnnì. alẹ́ ẹ̀gbọ́n tí Ọbásanjọ́ ṣe lọ́jọ́ náà ni tá à ń sọ̀rọ̀ sí bàbá Ìbọ̀rọ̀ o tó ní káwọn ọba dìde pé president wà ń bí ìṣe president tó ti jẹ tẹ́lẹ̀ ìṣe president tí ò ti jẹ tí bàbá ń sọ náà ni pé olóṣèlú lọ̀gá ọba ṣùgbọ́n àwọ̀ fọwọ́ sí bọ́ ṣe ń pàṣẹ fún wọn pé ẹ̀dìdè ẹ̀nàrò ẹ̀dìdè ìrọ́ o ṣùgbọ́n constitution ló gbé olóṣèlú àwọn ló ń ṣe ìlú ọba òṣèlú ceremonial head lọ́ba wọ́n ti sọ wọ́n di ceremonial head láti ń sọ pé ẹgbẹ̀jẹ jàjà ara yẹn ti wà lólùgbèjà Sunday Igboho ọmọ akin ni ó gbìyànjú tí ẹ ò fi wọ́n lẹ̀ máa wòran wọn o ariwo tí Sunday Igboho ń parí agbára padà sọ́dọ̀ àwọn ọba yìí kágbára padà sọ́dọ̀ àwọn ẹ̀wà ń jàjà agbára traditional ó yẹ kójú ó ti gbogbo yín gan ni agbára traditional torí ẹ̀ láì bàbá Ládọjà sí rẹ́rìn àwọn èyí ṣe alágbára traditional nìkan àwọn ti jẹ́ constitutional agbára constitutional rí o
àwọn ti já kò sì sí gbogbo ẹni tó lóṣèlú máa rẹ́kọ̀n pẹ̀lú ní gbogbo kì í ṣe ní kinní nìkan ní Ọ̀yọ́ nìkan nílẹ̀ Yorùbá bàbá Ládọjà sì wà ń bẹ Tinubu kò yan Ládọjà kiri òṣèlú mọ̀ ni ẹni tó ti sùn tó máa yí níkẹ́ àti àìnípadà òṣèlú tó tún wá jọba gbà fọ́gà rẹ̀ oyè tuntun tí bàbá Ládọjà ń jẹnu gbà fọ́gà ẹ̀ ẹ wo ẹ mọ̀ ṣe kinní lórí old kinní mọ́jàre kò sẹ́ni tí ó wọ́n ṣe old kinní ṣé ẹ̀ wá lè fìlú lẹ́ni ìsìn kó rè mọ́ gbélé àlàpà tí bàbá rẹ̀ kọ́ wọ́n bá lọ lé yóò dé bẹ́ẹ̀ wọ́n tún tún ṣe gan wọ́n ti ń tún ààfin gan ṣe ààfin tó bá nù tàn wípé wọ́n ì tún ṣe wọ́n ti ń tún ààfin kọ́ wọ́n ti ń wó ààfin wọ́n ń wó ààfin ní ìsìn ìṣẹ̀ǹbáyé wọ́n ń wó palẹ̀ mi ò rí rí mo gbọ́ rí wọ́n á ń jókòó sínú old it's meant for history ká mọ́ gbàgbé líǹkì wa but it's not meant to hold us down. Don't dwell too much in the spirit of the old empire. No, move on. There are many new empires. Go ahead and evolve. Come on. There are many new empires, and Ibadan is one of them, the big city of the largest city in West Africa. Break empire. Ọ̀yọ́ should have been a country then by now. Ọ̀yọ́ ó yẹ kí Ọ̀yọ́ ti dìkan. Mo dẹ̀rù pò náà fi wò ṣe tán fi pè ní Ọ̀yọ́ state. Ọ̀yọ́ state náà sì rèé Ládọjà ti so lórí gbogbo Ọ̀yọ́ state rèé. Jẹ́ ká fúnra wa lọ́wọ́ bàbá tún dàgbà. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ pé mo mọ̀ sí wọ́n pè mí sí meeting wọn pè mí sí meeting àbùkù ni o. Tó bá jẹ́ pé Mákindé ò pé Ọ̀wọ́ Adé sí meeting lóòótọ́ wọ́n mọ̀ kàbùkù Ọ̀wọ́ Adé ni so ẹ̀yin náà rè ìjókòó níjọ́wọ́ tí ò tí ì pòṣù oṣù sí ní ẹ̀sìn lò lórí àpèrè tẹ́ni tó gbọ́ pa àṣẹ fún yín ti ń sáré kàbùkù yín tó bá pé lóòótọ́ ẹ̀yin náà lẹ́sìn bẹ́nu ara yín sọ ní ìsìn láti ọ ààfin yín pé wọ́n pè yín sí àbùkù ńlá gbà ní wàláì tàláì súnmọ́ bí láìlà sí láwà wọ́n pè yín sí àbùkù ni o wọ́n sì wá sọ wọ́n náà pè yín sí wọ́n á fi yín pa wẹ̀ẹ́dẹ́ nìyẹn wọ́n á fi yín pa kò sí nǹkan tó máa ṣe aláàpè sí ohun tá a fẹ́ sọ lọ́kàn wa nìyẹn á pè é sí nínú máìndì wa torí wọ́n fojú tẹ́ńbẹ́lú yín pé you don't have a say àwọn máa take decision yẹn láàrin ara àwọn take decision fún yín nìyẹn that's what it means and as a boss Ṣèyí Mákindé is your boss kí n là mọ́lẹ̀ yeah in fact as it is Ṣèyí Mákindé is the boss of all the others ọba Lámìdí gan wọ́n gbà fún Ṣèyí Mákindé torí he has been there wọn lọmọ kékeré ni wọn ní sáwọn ti jẹ gómìnà rí wọn jà náà ebi ńgbà tán parí àárín ibi tí Ṣèyí Mákindé ti rè é dọ̀bálẹ̀ so please ẹ tẹ̀ jẹ́jẹ́ o àwò tó yẹ kán dá fún yín ní ìsinú o àwò tẹ̀ jẹ́jẹ́ yóò dá fún gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ yóò dá fún gbogbo wa o àní bú yín ẹ jọ̀ọ́ ẹ mọ́ nínú comment section ẹ jọ̀ọ́ ẹ má tàbùkù akàn ṣàlàyé ọ̀rọ̀ ni o káwọn àwọn ará Ọ̀yọ́ lè lọ jókòó dáadáa kán rí wípé ibi táwọn ń lọ yìí tí ọba àwọn ń lọ yìí abẹni pọ́dì tó bá ń ti ọba bóyá kán lọ yẹ àfihàn yẹn ará Ọ̀yọ́ ẹ ṣèpàdé àwọn kan ń ti ọba ó ní bẹ́ẹ̀ yẹn sì máa gbapò àgbà ẹ ti fẹ́ mọ yẹ̀yẹ́ empire yìí o a sì pọ́n empire yìí lé gan ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń fún àwọn èèyàn lọ́rọ̀ sóríṣiríṣi àwọn èèyàn kan ń sọ̀rọ̀ àmọ̀ṣá gangan lórí ọ̀rọ̀ ìgàn àwọn òkàn ní gbarú ẹ̀ ń bí ni tó rà ní yẹ̀yẹ́ institution ẹ mọ̀ jẹ́ àpẹ́ lórí ọ̀rọ̀ ìjù àti ìgbà táìmù jọ àyá ṣé abala ẹ̀ńbára yìí ó sì wà báyìí ó dà á mọ̀ bóyá yóò wà ẹ jẹ́ ní ṣe báyìí lónìí o lórí ìkànnì ẹ̀ á pàdé lọ́la happy weekend enjoy yourself you know fẹ́rẹ̀ lobby empire mi nù. ọ̀rá mi inú abala ẹ̀ńbára yìí tòní ẹ jẹ́ padà sí Rivers State o update mi tún jẹyọ o Ọlọ́run ló ní ẹ tí upload ròyìn tàṣálẹ̀ yìí níbi tá a ti ń gbọ́ tán sọ wípé ilé ẹjọ́ kan wọ́n ti dá àwọn tí wọ́n ń gbèrò impeachment wọ́n ti dá wọn lọ́wọ́ kúrú
wọ́n ní ibi tí wọ́n gbà yọ sí wọn, wọ́n ní wọn lérò bẹ̀rẹ̀ rárá. Wọ́n ní Chief Judge tó jẹ́ ẹni tó jẹ́ Attorney General fún wọn ní ìpínlẹ̀ Rivers, wọ́n lòun ní ilé ẹjọ́ dá dúró wípé kò gbọ́dọ̀ dá wọn lóhùn. Òun sì ní ó ní agbára láti gbé ìgbìmọ̀ kalẹ̀ wípé kí wọ́n rè investigate àṣemọ́ṣe àti kùdìẹ̀kudiẹ ẹ̀sùn tí wọ́n fi kan Fubara. Ṣùgbọ́n bá ṣe ń gbọ́ báyìí, wọ́n ní ilé ẹjọ́ gangan ló dá lọ́wọ́ kúrò. Ẹ sì rí gbogbo dírámà tó ṣẹlẹ̀, gbogbo àwọn tó ti sọ wípé àwọn fẹ́ bá Fubara wà lọ́nà àlàáfíà, àwọn ò fọwọ́ sí impeachment mọ́. Lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin, àwọn náà tún ti padà báyìí o wípé àwọn ti rè kún àwọn akẹgbẹ́ àwọn ti ṣùgbà, àwọn ti fi ìmọ̀ ṣọ̀kan, àwọn fẹ́ impeach Fubara. Wọ́n lẹ́nu, ṣùgbọ́n Fubara náà ò jogún omi. Fubara náà ń lérí mọ́ wọn wípé a ní ẹni tó ń níjù wọn lẹ́ni tó ń gbénú ojú gbogbo ayé lọ. Ẹ tí ì rí dírámà o, ó ń jọ bí ẹni wípé Fubara kò kọ́ tí ó ṣẹlẹ̀, ó fẹ́ dá gbogbo ẹ̀rù ni. Ṣùgbọ́n lójú àwọn ọmọ Nàìjíríà, oníyẹ̀yẹ́ àlẹ́ àmùdá ní gbogbo wọn, àti Wike àtàwọn tí wọ́n ń gbèsè Wike lẹ́yìn. A wá máa wo ohun tó ń fún Fubara nígboyà tó ń gan fi wá yarí pátápátá tí ò fi kọ impeachment. Wọ́n kú ti fìgbà kan suspend ẹ̀, wọ́n fẹ́ impeach ẹ̀ ńgbà náà ni. Ó sì dúpẹ́ lọ́wọ́ Olódòdẹ tó gbà òun lẹ̀, bóyá lọ́tẹ̀ yìí, bóyá Olódòdẹ ó tún gbà á lẹ̀. Àti ìgbọ́n kankan directly látọ̀dọ̀ presidency. Bẹ́ẹ̀mi ṣe ń wò yìí, mo lérò wípé Wike ti mọ iná tí ń jóun lábẹ́ aṣọ ní ṣe ń lọ tí ń bọ̀ bí lẹ̀kẹ̀ẹ́dì àti ẹ̀gbọ́n kó ṣe media chat. Ṣùgbọ́n ní báyìí ẹ jẹ́ sáré dé inú stúdíò lọ́dọ̀ àwọn tí wọ́n ń fomi jomi toro ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, tán sì ń sọ wípé àwọn ò lérò pé ilé ẹjọ́ ní agbára láti dá àwọn asòfin lọ́wọ́ kọ́ pé constitution right tí wọ́n ní. Interim is interim. I mean, it's not a permanent. It's not a permanent thing. Yes, we know. So the interim will expire. I mean, how many? 14 days. So that let them look at it. But again, I think whether it's section 114, I can't remember this one. I did about the impeachment of the governor and the vice and deputy. I don't think the constitution allows you to say there should be a stay of action because there's a word used shall constitute. So if you say shall constitute, can a court stop the chief judge from carrying out the constitutional provision that are given to it? So that's also another angle that the lawyers will have to help us. So we need to know if that order is binding. Exactly, because when you look at it, the constitution is supreme. Is the grand norm of all the laws that we have here. True. So if the constitution says that after it shall settle. So would the court now say that it cannot carry out what the constitution says? I mean, what the constitution gives to him. So that's why I said I'm not a lawyer. We only report matters and not legal matters and not that. So, but having said that, I think where we are now, even as a journalist, if I say I'm not confused, I'm more confused than even the everyday people when it has to do with River State matter because today you think you know what is happening. Tomorrow another thing will come out. Then you now begin to look, and sometimes they are even disconnected. So where should I go from here? Now, four members say, "Oh, we are let us pursue peace." How many days later? No, because they look at what they said. They ignored us. Can you use test linguistics? Because the thing you can ignore us. We need to look at it from this. Do you understand? Because these four lawmakers, they called for peace, they called for a political solution, and all of that. The question is, what changed? No, I said that lady that spoke. Yes, I said the governor ignored us. Can you underline that? Ignored us. What were they expecting the governor to do? Call them as the minority people. Yeah. Say, okay, let us pursue the. Okay, you come now. You are on my side or something. Or the governor didn't do that. So that's why I said it's a whole lot. When you look at it, the more you look at it, the more confusing. But I think at the end of the day, when there are one or two persons within them that is looking towards the seat of the governor, and those people or that person. Now you can see the interest. I mean, the interest is very high. It's very high. Kakaide, you are the executive editor. I believe you are not confused. All right? They ignored us. You know what the other mean? Ignored us. Okay, I mean, so analyze that. Ignored us. Why do you think they reversed it? I think the point is this. I will be pretending here to say that I'm surprised with what transpired today. Okay. In fact, I have my record. If you want me to show you my phone, I was on a deep conversation with some of my classmates in school, and they were telling me, it's over. I said, so 4 people have already approached. I said, shh. You know why I said, shh? This could be a game. I'm not categorically sure that this 4, because I have this subconscious that this 4 was part of the game. Let it be to the populace who said Wike and his boys are bent on removing the governor. Let them see the other side. That some lawmakers even called for peace, called for truce. It could be a game. You know, I'm a literature student, so I know. Sorry, add to it that one of them is even from Wike's home ground. You get one. Number 2, one even had to say, I'm an Ijaw man. This is not a fight against an Ijaw person. So the script is well written. There is anticlimax, and the must be undulating. So I feel that the governor is, because, for example, I'm begging on your behalf. Until you come out to say, I am sorry,
let's come to peace. I will not take your emissary so serious. Do you get my point? So for me, until the governor actually says, hey, he's telling his supporters, calm down. He's not telling the lawmakers, let's jojo. He's not telling the lawmakers, you have a legitimate anger. Let's address it. As long as the governor ignores, not the woman now, ignores the lawmakers, allegation of gross misconduct, this is what is expected. In fact, people started doing a lot of conjecture because in 7 days was yesterday, and they concluded that it's the done deal. But gentlemen, if you remember last week, the governor was in church, and he called for calm. To who? He called for calm, that everybody should calm down. And it shows that kind of confidence that maybe the governor believes that there could still be a way to resolve this. The way to call for calm is to respond to this. If he has responded to it and he calls them and he has this olive branch spread to them, trust me, maybe the case would have been better. But I don't know what is in their hearts. They could be hell-bent to say that it has to go to impeachment. That's where he's going now. Now, whose interest? Why are we having the governor being planned to be removed and the deputy at the same time? We're going to get to that part. Okay, I wish you have the time. Yeah, my contribution to this is very easy. Me, I don't like somebody to betray anybody. I want to advise State Assembly members, if they are listening to me now, they are read now that they have gone to court. There is a Supreme Court judgment that no court can interfere with impeachment process. That's number one. Number two, let the State Assembly get the Senior Advocate of Nigeria to file a suit in Federal High Court in Abuja to stop the allocation. So when the governor doesn't see money to spend, then we will hand the Supreme Court. Then they will remove him. Thank you. This is party to the fight. My worry talk about something that why are they? I thought it's the governor that is. Sorry, before we go into the politics, I want to also toe the line of this man, and that's the fact that do you stop an arm of government from performing its constitutional duty, which is one of these is impeachment, by another arm of government, the judiciary, telling them, go for it. Do you understand? I'm not preempting what should be the right thing, but I think not everything should be, you should use your power to do. He was even magnanimous to say, Shebi is interim. 14 days will come and go. But beyond the 14 days, I think the governor should start counting the 14 days. Whatever his plan is, because after 14 days, the chief judge of the state is expected to give us the 7-man panel, that will now investigate and come up with. All right. We have some Tamino calling in from Port Harcourt. Tamino, thank you so much for joining us. Thank you, my brother. Tamino, give us a feel. How's Port Harcourt like? Or how's River State like? Port Harcourt is very calm. We are used to the tents. We are now seeing the tents at a normal atmosphere. But let me just contribute one or two. Please do. I want to, I was one of the strong supporters of the governor. Okay. But along the line, when I noticed the people around the governor are not advising the governor well. Because what I'm saying is, you had the opportunity when the 4 members of the House of Assembly appealed with their colleagues. What are you supposed to do as a leader? You're supposed to dive into the situation, see how you can use that atmosphere to call all of them and settle this issue as a leader. One thing I noticed about the governor does not want to settle this issue, because if he really wants to settle this issue, he wouldn't have been going to the president, agree to 1 or 2 things, and come back and be doing otherwise. Okay, now look at what happened today. After the impeachment proceeding, the letter was sent to the chief judge. All of a sudden, they went to the state high court in Ojibo to go and obtain another ex parte. Ex parte that has been causing so many issues. Separation of powers, the court does not have the legal power to interfere in the business of the legislature. That is very, very, I don't know if advising the governor all these things. So all these things are very, very wrong. These are very, very wrong. So if he knows what to do, for him to call the he's the leader. Call the guys, sit them down and agree to 1 or 2 things. If not, the governor will be impeached. Like what this man, all right, thank you so much, everyone will not fall. Let him do the right thing. That they will not impeach him. Because if they impeach him, nothing will happen. If they impeach the governor, the thing for me, some people may not like this. The governor appears to be how do I say that there's this political naivety that I see in him, because the is that an excuse? No, it's about undoing him. You understand? Like what Tamino said, the governor, there were windows for you to have explored. Bring them together, see how you can even show up the support base by quickly, not ignoring those 4 as I mentioned just now. That's number 2. Is that when the governor defected to the APC, then it became a party affair. Yes. I would have expected him to also use that window. Okay, oh boy, I know we have a quarter, but this is a party thing. Can we come together to see how to build APC? Use the APC as a vehicle, a special purpose vehicle for you to now look at it. Yeah, I know we have our differences, but this is a party. How do we grow it? Now he's the leader of the party and all that. But he also didn't do that. Now, as we speak,
the assembly members still behave as if they are PDP, as if they are opposition House of Assembly members. So the governor himself has several opportunities where he could have, brought them and see how he could poach and bring to his side, but it just became as if he had a godfather. We have just 1 minute. ó ra o náà lẹ ti gbọ́ yẹn ẹgbọ́ kílẹ̀ yìí ń rò kílẹ̀ lérò pẹ̀lú gbogbo dírámà tí ń ṣẹlẹ̀ ní Rivers yìí ṣé ó yẹ kí Fubara náà lo opportunity pẹ̀lú àwọn mẹ́rin tí wọ́n kọ́kọ́ ń bá bẹ̀bẹ̀ kó tó di pọ́n náà tún wá pẹ̀yìn dà wípé eléyìí ò lọ́rọ̀ gbọ́ ẹgbọ́ wọ́n ti wà nú ẹgbẹ́ APC kan náà kí ló wáá dé tó tún bára wọn jà àwọn tá à ń sọ yìí wọ́n ti defect Fubara náà ti defect Wike nìkan ló jára àta wọ́n náà ń behave bí ẹni pé wọ́n sì wà nú ẹgbẹ́ PDP ẹjẹ́ àmọ́ ohun tí ó ṣẹlẹ̀ àwọn ò ní bọ́n permutate àní mọ́ rorí fún wọn àwọn ò sì ní lo energy wa lórí gbogbo kìíní àwọn ò fún wọn pàwọ̀ ẹ̀dẹ́ ni ẹjẹ́ àmọ́ wòran wọn torí tí n tó ṣẹlẹ̀ lọ́jọ́ sí tí wọ́n fi suspend Fubara tó bá tún ṣẹlẹ̀ ṣé wọ́n tún máa suspend ẹ̀ lẹ́ẹ̀kan sí ni àti wípé gbogbo àwọn tán ní kí Fubara náà lọ wá peace àyà ní gbé sí mi létí nísìn wípé kò sí peace kan tí Fubara lè bá wọn wá lẹ́yìn ìgbà kan ti tọwọ́ bọ̀wé àdéhùn tí Wike ń pariwo lé lórí a sì mọ tó wà ní ìwé àdéhùn Wike ti promise wa pé òun ó fi hàn á kò tí ì fi hàn á ó sì sọ ó ní kò sí president mẹ́ngbà táwọn ń tọwọ́ bọ̀ ó nígbà táwọn tọwọ́ bọ̀ tán náà kàn lọ sọ fún president wípé àwọn ti agree o kí lẹ wá agree lé lórí aya ní bóyá Fubara ti lọ yọ sọ fún president ń tán jọ buwọ́lù tí president ò mọ̀ sí bóyá ọ̀tọ̀ ní nǹkan tí Wike lọ sọ fún president bóyá president ò fọwọ́ sí wọn fẹsẹ̀ sí wọn fi gbogbo ara sí wípé kí Fubara mọ̀ ṣẹlẹ̀ kejì bóyá president fẹ́ kí Fubara ṣẹlẹ̀ kejì nígbà tán ti discipline ẹ̀ pé bẹ́ẹ̀ bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí yóò fọwọ́ òsì fàmọ́ra àwọn ti suspend ẹ̀ fóṣù 6 irú àdéhùn wọlé tí wọ́n wá lọ tọwọ́ bọ̀ tẹ́ ẹ tún ní kò ní ṣẹlẹ̀ kejì ẹ fílẹ̀ ẹjọ́ ṣẹlẹ̀ kejì àwọn gan fẹ́ ṣẹlẹ̀ kejì ọmọ tó gbọ́ràn ni wọ́n ti bá wí ṣùgbọ́n Wike ó ka gidi borí bí ẹ̀rọ lọ́ta póun ò ní gbà bó wá lẹ ṣe fẹ́ kí Fubara náà bàn wá láàfíà kàkà kéku mọ́ jẹ ṣèṣe á fi ṣàwádànù season 2 làwà ẹ̀ ká mọ̀ ohun tí actor àti boss ká wá mọ̀ ohun tí producer torí ààrẹ olódò dẹni producer executive producer fíìmù yìí wọ́n ti ń ta wàràwàrà lébi ń péjọ ẹja rè mọ́ ra yóò sojú wa kò ní sí ẹ̀yìn wa á fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ Promax.